أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك رب ومن كان من مولى فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى ومن عناها
وشتت الشمل أقوام الذي اختلطوا وشتت الشمل أقوام الذي اختلطوا الله أكبر الله أكبر سيف الله يقتل وكل ما قد خلاه الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وترك الأمة على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك أركل سيود الله الحمد لله الله أباتيو سيوان مسلمين أنا أباتي أدوكفون Antor alekunike fun asiwaju eda nabi wa Muhammad sallallahu alaihi wasallam iki Olorun Olorun ko ma ba anabi ati awon rale re ati ashaba re ati gogo muslimi ti an tele ju kona ti anabi wa sallallahu alaihi wasallam to file ti ti o fi di ojo ti je pe la yanfau fi imalun wala banun owo omo ipo ola ko ni sanfani kankan aya fe n to ba pade olohun oba likola pelu oka to la ko ni bi ebo sisi ati wa ni fa leyin ile aki gbogbo wa bi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh salamu alaikum sunnatun nabawiyatun ijabatuha ti bere lati jejo itanabi wa ibrahim alayhi salatu wassalam ati la fe ma yo awon nkan kan fun wa nbe ki se pe akabeso talasan a ma lo bi awon to se koko to se koko tori pe gbogbo ta gbe se aya nabi ibrahim la to kede le eko ni wa kaifa la bawo ni o se ni ri be Olorun pa wa lase inu alquran kerim yi pe ka tele ibrahim
Olorun ni ka nabi gege o tele nabi Ibrahim alayhi salatu wasalam ko pase ka tele nabi kankan ninu gba wa nabi Olorun di Ibrahim lo ngbo wa pase ka tele Ibrahim ko ga wa tele Ibrahim ka o mo leyin na tele en to ba ngbo lo wa ni ka tele Ibrahim a je wi pe Olorun so abala ka ta ti ni tele Ibrahim abala kan ye o ni kan aro ayole Olorun de ni nkan ye Ibrahim o mo tele ni ngba to ma o seri ati salaye re fuwa ni jejo en to Olorun ni ka tele àrikọsí dada ń bẹ lára rẹ ni a wá fẹ́ máa mú àwọn àrikọsí ń ká fi máa wu ìwà wù báwo ni Ibrahim sì sẹ́mi ká tó wá sọ papọ̀ mọ́rọ̀ léyá níjẹjọ a ti sọ bóòlù sì bẹ̀rẹ̀ wáàsí rẹ pẹ̀lú àwọn òbí adẹ̀pọ̀ alákẹ́sì fẹ́ẹ́sì wáàsí tó fẹ́ gbé dá wà lọ́wọ́ àwọn ọ̀nà wo lágbà wa tá a gbódòdó lọ́wọ́ ẹ ń gbódòdó lọ́wọ́ mẹ́rẹ́ o wàlláhi alu sunna lo gbododo lowo mo tun fọlọrun seleri mo n ba n bi oro awon oniwara wara ari ki mo slash eni ipe kini a n pe ni ese abalaye so a kila n pe ni ese keji ese abala keji so awon apa keji kini tuma awon apa keji tabi ese keji so ti be a fe mo tuma re torí pé wọ́n ti fún sunna lórí díẹ̀ sí kẹ́lá ẹ̀ ní tí a tún gbé bọ́ta nù ọ̀nà dẹ̀dẹ̀rin làwọn méjì tọ̀ sọ̀rọ̀ eléyìí gbàna dẹ̀dẹ̀rin sọ ìkejì náà tún gbàna dẹ̀dẹ̀rin sọ ọ̀rọ̀ wà ọ̀rọ̀ wà dáwù mọ́ra wọn kí ni túmọ̀ tí wọ́n ń sọ ní tí mo fi bẹ̀rẹ̀ mọ́ kọ́dímà introduction mi níbi wá sí ni pé ànábì ti jẹ́ kó ànábì fi wá lẹ̀ lórí ojú ọ̀nà kan tó máa fara gada tó jẹ́ yí pé láàyè sí guhani ha ẹnì kò ní yẹ kó lójú ọ̀nà ilẹ̀ àlékún àfẹ́ tó bá fẹ́ parẹ́ kò sójú ọ̀nà dojú ọ̀nà sunna lọ à ń bọ̀ bí èsì ọ̀rọ̀ wọn àwọn ọmọ obìnrin táwọn ará lọrin tí wọ́n ń dà láàmú à ń bọ̀ bí ọ̀rọ̀ wọn so àfẹ́ mẹta ní parọ́ ta ní dayé so bẹ́yìn bá ti lẹ́yìn òní gbọ́ àwa náà ní gbà kò sí oògùn kankan tó ran bídíà ju kó ń súnú ọmọ dàkẹ́ lọ bídíà ò lóògùn kẹ á oògùn bídíà ni ó ẹsẹ kan ọ dídákẹ́ súnà ẹ ti fún bídíà lágbára nu á máa kó bòyín ni ẹni tí ọba dáa tàbí ẹni tí ọba lẹ́kọ̀ọ́ nínú wa tó bá fẹ́ gbèrú ju ọnu súnà alihamudulilayi kò ń súnà gan ni kọ́kọ́ máa ń ta kò ó tabaa takora wa n pe no irukura fẹ gbé wọlé ẹyọ wà á rí sí èébú lọdọ tí n pe kọta wọn mọ tó ń takora wọn nígbà ọjà pa wo lẹyìn ṣe à ń bọ̀ ń bẹ èyí tó ẹkọ mọ sí comparative tiẹ náà tó náà ń dá sí tó ní àwọn ẹlẹsìn buhari ọrọ bọ lórí ẹdá lẹ a fẹ máa lọ síbi àwọn nǹkan kọ̀ọ̀kan nínú tẹ̀gbẹ̀sí ayé ànábì ibrahim a ti ṣàlàyé díẹ̀ fúnra lórí ọ̀rọ̀ dáwà methodology ní ìjẹjọ báwo láàṣẹ pèpè akáláṣe ọ̀pọ̀lọpọ̀ wà lè mọ̀mọ́ tí wọ́n ń pè ní sunna tẹ́lẹ̀ tẹ́lẹ̀mí ọmọ ní orí facebook ló ń ti rí sórí ìgbà facebook jáde táwọn èèyàn tí kálukú ṣe fídíò báyìí nǹkan ni sunna ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwa lè sọ àwọn tá a ti fojú winá lábẹ́nú tá a bá bẹ́rẹ̀ wí ká bẹ́rẹ̀ náà wí sunna ó ti ń gbèrú ó ti ń gbèrú ti ń gbèrú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bíi 90 sunna yẹn ti ń jí dáadáa àwọn yẹn ti ń rí ṣe ṣùgbọ́n gbò di 2000s pàtàkì jùlọ láàrin 2005 sásìkò tá a wà yìí àwọn fáírọ́ọ̀sì kẹjá wọlé fáírọ́ọ̀sì yẹn wá ló wá kọ́kọ́ làwọn èèyàn wá ń gbọ́ yín ni wọ́n fẹ́ máa wá wò pé ẹni tí ọba ni lórí jẹ kò ní gbé bá a ṣe kọ ẹni tó bá mọ nǹkan tí mo sọ dáadáa tó bá lọ gbọ́ lẹ́kítọ̀ jẹjọ tó bá mọ nǹkan tí mo sọ lórí pé àwa tá a gbé sunna lọ a nídìí ìfarabalẹ̀ a sì nídìí ẹ̀kọ́ tó yanrantí o a sì nídìí garangara o nítorí pé kí ni wọ́n ti ba sunna jẹ lọ́dọ̀ àwọn òbí ṣe rí pé sọ́yàtọ̀ sí ní tí mo sọ pẹ̀lú àwọn fídíò tẹ wá rí lẹ́nu bí ìjẹta sí jẹrin ẹ wá dúró ìyà tóbi fi ń jẹ ọmọ nítorí kó lo ẹ̀sìn wálé ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ náà wí ntọ́fà wàhálà yìí
awon bi di agbo yi won ma pa won ti da suna ru yen nigba na won ma pe wo eso suna pa won lu suna gan ba won ja sugbon mo wa lo go sunday re ama wo yo a clear re oro bo loni a tuno sinu ibomi ninu agbarin en bi ninu abala kan ninu awon nkan to sele sana bi ibrahim to lo fe ka ko se to si be ka yewo e je a lo si suratul anbiya quran chapter kini e sura quran chapter 21 ibe lati gbe mo di so so ni wa ste mi ki se show okay won se show mi o se show lecture kalu ko ma ko le ma ko tori dota won bi dia buku ba bo si olowo so ma ko oro pele ri ni asiri won tunu ta pe si aya nabi ibrahim ni se gbogbo awon de ni jan fo bo ta poropo dan bo ta poropo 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 ati n to ni won ma jaja na to na to an bo ta en to e ko dale so e gboro won ni skilo lan wo lo ni wala ko de ataina wala ko de ataina ibrahim rushdahu min qabl wa kunna bi alimin olon ni wala ko de ataina ibrahim rushdahu ni aya 51 olon ni awo olon lati fun ibrahim ni manare ati fo na mati pe ti pe ko ba se won won ri o asi mo si gogo gbe si aye re ehn in qala li abihi wa qawmihi olon a ki se tafsir la verse a ka fe ma yo ehn e na ti mo ta verse tafsir ba ti ma se olon ni igba ti ibrahim so fun baba re atawon ajo re ehn التماثيل التي أنتم لها عاكفون ibrahim bene re pe ki la won ere te lo npara rojo kadi re yi gbogbo yin ba mi ati awon ajo re kini re te bi lo npara rojo kadi awon osayi te wa lo duro kabe te n toro nkan lowo won eja anu oba won wiridi kile n lo di sare si kile n lo di se egbon ti ibrahim gan so ba won eyan tori ko ba to ni nkan le gboro bere nkan lowo re e oku to ti ku ohun a le gbogukata ara ti e ko jade laye so le da gbogbo tara re lo ku awa no nduro ti oku ondo omo ko ogo so wa le ogo awa no nduro ti sare on bere ori sare sewu ni se o karamba ni o si o idi sare won ti ni obere nkan eh so qalu wajadna abana laha abidi seri agbara da wo fi ma ba yin ja aya yi gbogbo wa pata eje a lo wa aya yi gbogbo wa pata aya wo aya nu suratul anbiya quran chapter 21 abi verse 53 be olorun nigbati ibrahim so fun won pe kile won do sa te para rojo e ma gbo isi awon ose bo ataya nabi ibrahim o le si awon bidia gbogbo en te ba ti ri ti ba ti muro isi wa ose bo wule ni yin qalu wajadna abana ki won bi ibrahim lo won ni ibrahim a o ni kila se ndi o sa ba si ba won baba wa ti an si na la wa na si se ko ta ba npo si di suna so ma so ni pe ta baba an si so ni pe kaida kan le jo ni principle kan le jo ni bo le si wa ni po le se keji ta ba se se keji bayi so ni pe principle awon kifiri aye jo nbe yin na lo won pe yin si di esi po lohun gbe anabi wi bayi eni sa baba se do oro awon keferi le nso yi keferi na ni soro keferi le nu en ta won keferi bi dana bi ibrahim lohun ni jo kini ana o na ni pe qalu wajadna aba ana la sori aba baba wa ti en se ni se ka wa ko yin si da baba wa ko ju si ni te baba won bi dia na ni se intern bi so ni e si mo gboro okun lenu agbalagba te ro pa agbalagba ni e mo ah agbalagba olodo lele pe
Saint Anne son point d'un baba aussi. Ok. Et il était un sobaye, tu peux bien faire votre apologo. On m'a l'ennemi. Bouina to Kerila, il était bien, il était bien. T'es pas son mali. Et toi, Kassi, quand on a baba, on t'a sorti, il s'en fait. Il m'a un bouhol, il y a des rubis. Ça va au côté à l'issiguari. Eh, il y a un bel wabi. Baba, on a son baba, il paye pour ma gaga. C'est bien, ça m'a dit, on m'a coupé un babaloni. Ah, Nigeria, que c'est la douleur de l'antenne. Et ma bino, Nigeria, no. Ama bi no ara Nigeria won awon ijoba wa won fe kara ma yo ina lo so pe ka ba ma se ka ba ma na apa so won wo pe ka won ra ma fun wa die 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 ke yo le ba mo bi o se ma manage nkan so change as it say at the name bo so aha ka ma bi no Nigeria ni o so ti pa yo ko mejo. So, ça un baba yin so ba. Ça un baba si won so ba. E biri lowo won o. Ça un baba so yi pe ka ma gaga. Gbogbo an baba ta mo ti won ti lo. Ewo ni o ma ko ti so e Bukhari nbe. Ewo ni o ma ko ti so e Muslim nbe. Ewo ni o kadisi. Se yin ti wa mo ke o ju won lo lese se fi ri bayi. C'est pas papa qui s'est dit avant de payer. Il va pas conduire si c'est à la bourse. C'est l'été au malini. Allez, la douce roue à vie. La guida la la roue. Facon bisiri à vie. Babe in to mo ba n se love mama ke bo baba re se ri in ta la khairan fa qami ma yusarbi to ba je ke baba re ba je yan re ya je ka won yo mama pe o ma re ni o ni o tori pe awon yo mo ah baba yi o ko okay ngba to je pe bi ta awon baba yin doju ko awon baba yin o wo so ibu ko ri won o wo sunna eyan ma de loni. Gbogbo n ta baba ta na so ni so awon yen wa pe yin pada sinu sunna e wa nla gidi pe sa baba se be okay sa baba so yin pe ku ari wa desin ru in kana khairan fa qum bima yusabi se ta baba yin ba wa like okay n ta baba yin ti yin o ri tori won o pe si lori ti wa pe si loni se ti mo to da baba yin lo ni in kana sharran fa silihi kulla ma fasada to ba de pam ba yin o ba da in te yan fi njo ma re ni pe gbogbo ta ba yan ba ti baje ko tun se in te n so ni pe to ba je te ba gbo yin pe ah baba wo ori in te yin ri le fi n se be a je ko baba buro bi yin tori won ori na ri nti eyin ri awon awon baba abi se ni adisi buku ni o tẹni gbogbo ẹ wá dẹsẹ ru ni ìlà àbáyín fi ṣẹṣin lánàá o ajẹpẹyìn wá fẹ tó ń dáhùn àbáyín fi ṣe tẹnìkan bá bọ́ta tí bá ń bọ́ àwọn àbáyín ẹ má bu ẹni o ẹyin lẹ sọ pé àbáyín ọ̀dá o. ìkànnà ṣẹlẹ̀ fà á sí ní kó lànà fà sàdá ìkànnà ṣẹlẹ̀. In bani e ba ri daada ni ba won ba se ri pe adisi ni so e buari to da ti a to fi ko ti a telo mi fi ko ti to fi se wa si ta ri video re ta ri gbogbo e ti o to mo so ke buari ko da ti won to so ro daada nipa re to e pe daada ni o e ke tele daada ni sugbo to wa je igba ki se daada ka an ba yu ti e ri buari wa desin ru ni ina ba na wa bi sesin a je pe se ta won baba yin se ngba na e se ofo ni principle awon keferi. Oh, nain nain, lo lai tewa. Ma wajadina. Olu wajadina. Aba ana laha abidi. Inti atina na bibra mulo nuka. Basi ma ba wa tiyan sinu. Tiyan sinu. Inti aba ma ba wa ni. Kole le kode kuntum. Antum wa aba ukum.
ti Ibrahim fi da won lo ni pe ah to ba je pe nte leran ba en ti se nu atawon ateyin atawon baba yin ejo e ti sonu tori nkan buku oni ta wa ri ten se e wa la baba yin le fi jo a je pa won ateyin atawon baba yin e ti sonu so tani kan ba te baba yin ni si pe ngba te ba ni tin ta baba yin se ta wa si ri pe o ta kon ta na bi se eyin le fe ka ma soro san baba yin nu aha قالوا اجئتنا بالحق وابي انا بي ابراهيم ليري بي اجئتنا بالحق ادانا سودو لو مو ابا وا ام انت من اللاعبين ابي ابو كاتي ان سيري لا سو سو دي بابا سووي اما غو كيفيري اوغبان كانكان بينا لو بيدي امي اوبوتا يو كان سورو مي كان ما غو نباتي ان با ني اوان لسن كيجي وان تي دي لاري ni ba Christian jama awon ta ma ba janu kotan ta wa ni boko ara mu bayi ta ni desin ru te to bi so nta gbangba palusuna le be ma ba ja qala bar rabbukum rabbus samawati wal ardi illa fi sofu walusuna na je n toro ori o ma jade lenu re e ma won tan abi ibrahim so ma bere pe so wa sere e to lo na se te wa ni abo n sere ni e ko ta pa nu na so pe ori e daru ta si mo so mo ko mo wa sere ni ah anabi ibrahim o so ba on ola rabbukum rabbus samawati wal ardi oni ah se ri olohun oba yin temi ma ki se nte joko ti yo Olorun oba yin lo ba tin se toju sama ati le tin toju gbogbo tin be nbe ehn alladhi fatarahunna o lo da gbogbo e ehn wa ana ala zalikum min ash-shahidin emi te wa wo ninu e to papo Olorun Olorun ni mi o lo si da gbogbo nkan lo de yin na ati nte lo para aroti o lo da gbogbo e ehn وَتَاللَّهِ لَأَكِيدَنَّ أَصْنَامَكُمْ بَعْدَ أَن تُوَلُّوا مُدْبِرِينَ awon afun tafsir won ni oro yen ibrahim so sinu ara re ni ki se po so soke apaka awon afun tafsir ni ngba to so sinu re awon kan fe ti ko sugba ki se po mama kanta won o wa so sinu ara re pe watallahi la akidanna asnamakum oni watallahi ani se mo fo olohun bura watallahi e ko mi nu anabi olohun fe bura tani fi bura allah iwo fe bura o si wallahi ta laya sin ogun alade ngbo ewu lo fe mu nbe olohun ni o fi bura o to wa nile to wo sun ni sinu oja won si on si laarin oja wa ni ile to wo sun ni mo elomini mo fi ma ka ma ibrahim bura ki ba ka wa ti ma ka ma ibrahim mo fi se ibrahim bura se ibrahim ko se o sun do ko ni so watallahi umar ibn al-khattab ana nabi ni man kana halifan falyahlif billah em ba fe ma bura la ye re olohun ko ma fi bura o a o le yesmut to ba ti le ko olohun bura ko ya adake watallahi ibrahim ni wata so para ko ni o fi ko se nu kini ibrahim fi bura allah nabi ibrahim ni mo fo olohun bura la akidanna asnamakum mo si aburu pe lawon o sa yi mo dete pelu won la akidanna o ta ka ma ni o yi pe mo dete pelu won pe lawon kini o awon o sa yi bada antu walu bada antu walu mudabiri te ba ti rin ajo yin lo te n lo si odun o sa tori won lodun ti a ma n se lekan lodun ti ma n lo bo osa nbe ba ti lo te lo sodun yin laye bi je ti ma lo so awon osa te ko nu le mo ti baye won je ke to de ehn faja'alahum judadan illa kabiran lahum la'allahum ilayhi yarji'un olorun ni faja'alahum judadan illa kabira olorun lo wa kun gbogbo won kun wele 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 ibrahim kun wele wele o sa won laako si gbogbo e o wa yo e to dagba le nu won o si fa kiko olorun ko le ba je pe nti wo de wa ba nu ehn la'allahu ko akolu ko qalu man fa'ala hadha bi alihatina ngba won de won ni
tala se le pe lawo sa wa ah ta lo deru re wo pe lawo sa wa eh innahu la min al-zalimin ah iwe en to se ba alabosi ni o e da kon ta alabosi inu en tin jo sin fosa gugu en ba ti ko gbe daada lo o ko ti won o pe o na lo ko obu in ta han baba awon onibidia to ni ndale awon baba won keferi tana ti an dale ni pe won so yan lo ko obu won wa gbara bi Ibrahim pe ah iwe en to se ba fosa won ah alabosi yan ni eh eh qalu sami'na fatan yadhkuruhum yuqalu lahu ibrahim awon to wa fe ti gbo ngba ti nsoro tana bi Ibrahim o mo poro yen jade won ni ah mo agbo to mo ko mo kan o mo kan o mo kan in da ko awon usa wa le kan ka to di pa lo o mo kan da ko re Ibrahim lo ko re o Ibrahim lo ko re eh qalu fatu bihi ala ayunin nas oni fatu bi ala ayunin nas elo wo wa seju gbogbo aye bayi se ri gbogbo n to bo jo bi dia abi kede ri in ti an ma wa ni pe lati le bi ododo wo won ma wa lati bi wo oto ni te ma so iru le ma wi iru won ma so o suna wo lobo ta ni si to ni awon ota ta wa ni o ta ma ba jagun bayi se beyin le to n bo ta te n so bayi ni sin ta ni dal yeru ta ni danuru so ri polo mu yin ni te bi si so eh eh la allahum yashhadu kawo ya no le ba ri nta fe fi je ninu ya eh qalu a anta fa'alta hadha bi alihatina ya ibrahim awon keferi gan won to ko nbeere lowo eyan kun to gbe dan jade iwo to kesari ma ri ati lori nkan to ni iwadi won ko bi anabi ibrahim lere pe ohun se wo lo se bayi sawon osa awon sawon olohun awon ali awon awon olohun awon e ko yin na ma won se wu ye ma won ba yin lolo dinere to bota tin sara ke eyi ajaja to bota to ni eh onu buhari ni awon lesin buhari onu awon lesin buhari won ogbara ta banabi mo buhari won gbara ta e se ma n paro bayi ni won se ran na se won ti ran na yin ro mo ori e lati orun wa ni e ti e run te so tani gbeja sunna ewo lo bota ri nu yin se bi ngba te nfe na ete ka nabi lawon yen fi bota nbe e ko lori anabi na ko le bo sori awon sabi e ko lori sabi e bo sori buhari nbe la nabi se nti o nta nabi o se te ba ko se tani bota tin ta ko yi oni won gbeja nabi so mo ko so e ko ri hadisi o wa ni eh buhari so yi pe anabi nsuma yawo re fun 24 hours àwọn súnà tó ń dìfẹ́ǹdì ẹ̀ gbìgbìrì yan àní ọmọ ìdásọ́rọ̀ kéwù mọ́dásọ́rọ̀ ẹ̀sìn kì í sọ̀rọ̀ kọmparétífù àdẹ́wò tó délù nínú tó jẹ́ kábúrú ọ̀pọ̀ lùi ni pé kálukú wa tára wọ ọ̀bà yá àwà mẹ́díkù dọ́kítọ̀ lẹ́ńtọ́ lọ rí di mẹ́sìn ó ní gbédì rẹ fọmọ ọ̀gzílẹ́rì nọ́ọ̀sì pé kọ́ máa gún ọ lábẹ́rẹ́ àbí tó rí ẹ bá ti dàrú lókù kálukú ọ̀gbà ẹni tó wà ní fídì yẹn tó bá di pé a fẹ́ kọ́lé a ní wọn lọ wá kọ̀ǹtràktọ̀ wa tí ọba wa kọ kálukú ìsọ kékeré dé àti kékeré àti níbi ẹsẹ̀ ń kọ́lé náà mújígà ọya sọlẹ̀ báyẹn ọya ẹ̀bùkàn kéré ẹ̀ máa kò sí ẹni tó mọ̀ ń palẹ̀ lẹ́kọ̀ọ́ tí ọba wa dẹ́sẹ̀ kálukú àmì ní náà mú ti ká yorùbá rẹ̀ náà orí yìí ti dàrú ìtẹ́lẹ́mọ̀ o ní kí n sọ̀rọ̀ kí ó làásọ sáà bàbá yín ìtànà sí bẹ́ẹ̀ ṣe ṣe nu kí lọ́fọ̀ táwọn àdàbí yà náà. tàfà kọ́ ẹjẹ́ agbọ́n tí dídì máa sọ máa sọ̀rọ̀ lẹ́rọ̀ rẹ̀. fa iná lè fi kí ha àfùdọ́lùkọ́ ìdí ìlà lè bí rí wà tẹ́kù wá wà dánìkọ́ síbi.
rope ene be ka disi kan ti o si ni so bien ba paki plein kale ti won wa le nana mo leyin pe e ma bi no pilot mudira ju bi kan ni ma so ba won ajigin ni pe ti won so yi pe e ma bi no yen yan o eh pilot of e wa wa won se nko plane ni o kalu lana ni o kaluko ni gba pe ah wala insala aje odun o mura re mo n lo le pada emi ko mo sa so le ko si gun plane ko si jabo ko ko lo alije na o pe oju ko wa je yi pe olodo ni ko dari e fesin lo tori to ba gun plane to ba jabo to ba sa ti ku lori dada o lo alije na sugbon ti en fi esin gba ti en fesin gba yi re je ah baba tana kilo fa tawon adabiya ti en fi ma n para aya se ba won baba wa ni pile lana won fe ki o gbe n to wo wa se ori aya mu lo le ni aya kan won wa tenu ma won rande ti kalu ko fi ni ri mu lo le pe to ba ti e de le o le ri nkan wi won do gbe gbe fe ki o sa won eyan le mi wa ibadu rahman alladhina yamshuna ala al-ardi hauna وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا won ma ma pare won ma pare won ma pare to pe ti kaluku na ba din ni awon ba yen de dogbe fi ife e to wa dun kafinta odan ti wo la wa ni ti lo ko ke o eh ai ma engineer o wa de ti ke ngbo na ti npe to na ta se wa ibadura ti sa ko wi ti wi onu ti e na ma do awon ba yen de ta idea bi be ke o si yen lemi eyin to ni de ni ke o ko elomi juwe ogun nu yin elomi ni no to ba ti lo ka ninu eh translated kini yen so did they want lo quran in yoruba se quran in yoruba lawon abata na e wa we ni an koin si bi awon abata se quran in yoruba lawon abata na ni wan yi lori aga bayi pe eh what allah says kini says alladhina yamshuna 'alal ardi hauna wa idha ti an mu ah en ti o ba yin ni e wo n ta ba yen dogbon fi pepin gba na ko sa ri nkan mu lo le o ri nkan mu lo le won wa ma pare pe wa ibadu rahman alladhina yamshuna ala al-ardi hauna to gbo tawon yan kun lo yan won de wa fa idea gbe ke ife ke o yan si yan lemi baba kafinta baba brickiller o wa den tin we lawa ni ni wa fire so ni wa fire so ki wa lo de te yin to ni so iwo to wa n yiro godo ta se wa ta la se sa ni won ni gbari yen kini ke ah eni ko ni tele ru yin afoponu to lo n kule ti kadara nu ma olorun ti kadara nu ma ni kaluku yen mo be se se gbisi aye yin lona perfection o wa fe desin e wa ni no ede la ro ko la nso ara e ni ede la ro la nso ara e ni ara e si ni eni ko le gbe sin yi abi ko gbo la ro aye eyan wa le gbo la ro aye ko mo wulo fe sin n to so nu sugbon ko wa ni mo le gbe sin ye no eyan le gbo la ro aye ko mo wulo fe sin lawon afun bi dia to ri mu ni n to ba gbo ke onu won iyo mi pe kini eh ede lawo ede ni sugbe dalu kwari ni ki ordinary ede mo so ba pe ni lawo gbogbo en te ma nwi oro ore tori o pe ni ede lasan lawo ki se de lasan lasan to fi si won ti ye pere qurani ede alu qurani ni afa ni lu go to li qurani hadi rafa Allah
القران ادي لار بوا ادي القران ني رفع الله لواء الله لو بي اسي ارغا لا تلومني مبا مبا كان لا تلومني في هواها ما بومي بمو ني فيدي انا لا اواسي واها ان لني فيدي ككان لا يوتيوب جدي لار بوا لو توري ني فيري مو ني في القران ني Olorun so nkan kale pele deun o ama wa ye pele deun eni ka mo ni la ba ko la ni di wallahi la ni di lugatul qur'an hadi rafa allahu liwa la talumni fi awaha ana la awa siwaha afa ni lastuwadi afutadiha lastuwadi afutadiha kulluna li yawma fidaha kulluna Watamashat fi dimaha Watamashat fi dimaha Afan lastuwadi afutadiha Kise minikani monja fede Kulluna liyauma Kuku wala vaya kule lori Nazalat fi kulli nafsin gugu emi ko kale de so kale si iwo na wonu ede ta nso ede yoruba yi kaluku na lo ede to je pe ko si bi ti won ti so lagbaye to wa to je pe lo o lo gori gugu ede laye ti o si bi kan ti won ti so lord bo wa ni o le jiyan e a si fun ole ri re to ba jiyan e awon ilu kan be won o le so ibu laye won awon ilu kan be won o le so french laye won ogoro ilu ni o le so yoruba ta wa nso e sugba o wa je yoruba ni o ogbo french ni o ogbo kini kan ni o afi bi ti o ba si muslimi ni won o ni so laro wa tori pe fatia ti won ka laro won o fi kan lo fi ni nazalat fi kulli nafsin gugu emi patani ede sosi ka ti e to wa lo nu yoruba yoruba ti e wa wo ede mo laro wa mo ri baje iwo to ni ese itumo laro wa ba le re nko ba le ba lu ni laro wa re ba lu ba ainu lamu to re yan mo le ko te wa lori social media ba lu inti laro nko ba le na nu oko original yoruba oko ni ba le broken yoruba ni oko ede laro wa ni ba lu lori ara so te ba le re nko ba le nko so baalu re nko ibo lo fe jere yun si se de tinjo ni o ni albarika albaraka ede yoruba ko ede lorbo wa ni salafia nbe lara re alafia ede lorbo wa ni ba nsadua eyin christian ko ye ke pe te ba korira islam tori pe nazalat fi kulli nafsin toy ede yi gugu emi lo sokale si ton sonu church pe gbadura se adura nje de baba re aduau ede la ba ni je be adua o ni tuma sori abori ami ton so ami to ba fe mo pe o mo yoruba gidi ni ojo mo sa do ba ko ma se ase ko da lawo tan ase iwo to ni ede la ba ko la fe je ma se ase ko ma se ami mo alubasa alibasolu ni ni laro wa alubasa alibasol wo si wa only 100 ba gen to so mi fo ti o ba soro won ni opo lo jara wa aluma jaro bi la wo si so nanu opo lo jara nazalat fi kulli nafsin وتمشت في دماها وبها الأم تغنت وبها الوالي تغنت وبها الواليد فاها وبها الفن تجلى وبها العلم تباها أولي wàbíhálẹ̀ ọmọ tàgọ́nẹ́tì àwọn ìyá rí orin tí ó máa tẹnu wọn jáde fọ́mọ àwọn ìdílábọ́lá ẹ̀kọ́ jẹ́ kìí ṣe pé
Gbogbo ojibra te da kon jaburu ni lede larawa ojibra en to discover re omo larawa ni muslimi ni mercy awon ti en koko se muslimi ni won gbogbo mo te nso e elo ka daada philosophy ni keke awon aristotle te da ko elo ka won awon to saaju won nu mo muslimi ni won science in the only quran elo be science in the only bible wa C'est ça, c'est donné par Bouwa. Oni kulama marozamano zadaha majida wajaha. Gbogbo to tayi ba tin kaye, le de lowo o ma ni isi. E de lowo bata ni o ma ni isi. Se lodo eyin afa le yo ba itewa, ti kaluku an bota oni comparative bota, oni comparative bota. Eyin to ni yo pe na wa e wa ru pe si ni an so. Already la ba ko gbogbo en ba so pe la ba ko yo jejo re waju ona ile la ba ko ni kini umar ibn al-khattab nigba to di alifa oni ta'ala muli arabiya ela ko ide la ba wa fa innaha min dinikum tori pe nu esin yin ni o si ne se la ba umar ni nkan wa nu esin abe ma nte so wallahi ba fun umar jalifa nkan meji lo pa se fa won eyan oni ela ko ide la ba wa tori pe fa innaha min dinikum to wa be se islam to be gbo yo ara nti ojo gbo ni ko gbo ede ede to lo fi so nkan kale awani wa ta'allamul faraid aslo ko imu ogun pinpin fa innaha min dinikum to li pa ran nesin lo wa ke lo pinpin ke mo ogun pin keni ka won ni arabic language keni wa yi ori aga awon yi aga mo di kon fo mo ori e adawun be nigeria in to di kesi odaru ni yen ah for the city to eko wa enikan me nse bawo yen kan ni am ke lo ti wo wule eh eh se ngba ta sa awon engineer bukosi wa ti wo fin wo engineer reki awon engineer buku ti an quality ti le o wo danu se won o si ko wa ni se awon engineer na nko e ja gbe fu quack sa awon doctor ti won o ka pe bukosi wa ti wo se ma wa awon doctor labe leka ki to fin wa pa ka pe bu doctor ka ti ti be ti ka pe bu kun waju won na mo wa ka pe bu afa capable engineer capable afa capable contractor capable afa ma wa ki bawo competent o ni pe kini fi quack ngba to je pe quack ni won na wa ka ki lo fi so bo si ay ay ta won afa ke ma ki lo po ogulo la wujo wallahi awon afa to wulo po bọlọ sori bi bi se ayi bi wo gan se ri nurse lo bi so wo bo si bi yan ba se ri na ni se ma so en ta ni yan le bada yo bo ku nbe en ta ko nu ogule da ibi ti o wa ku nu ani yan ni innamal a'malu binniyat afa ni faidu oni faidu aya baniya na do tan tu yi roja lugatu li ajida di hadi rafa allah liwa ida baba bayin niyan o oya kire anabi ibrahim so qala bal fa'alahu kabiruhum hada ibrahim ni bal fa'alahu kabiruhum hada sere yi to dagba junu won yin on lo se siroko iroko oni tawi fa'alahu kabiruhum hada en to dagba ju tori pe won mo pe awon ti an fi ile won fi ibrahim le atawon osa ibrahim wa lo ironical speech fun won en to dagba ju na lo se en to dagba ju nu won ninu awon te fi ile o lo se ta lo si dagba ju anabi ibrahim na ni o yo sa ma fi re compare osa pe egbe lohun atosa
Ndoda gba julo se. O ti da ki blaru won loju ba. Ndoda gba julo se. Ndoda gba ju won lo. Kabiru hum ndoda gba ju won lo. Oun lo se. Se ba won didi ni wo le gboye. Ndoda gba ju won lo. Oni kan be te mo ta ko nigba ta wa ni itida inu kira kan. Jo. Awon eja fi le eko laye ko si bi ti o le gbe yan de awon mi yan daada ni won o won wa si won mu awon lode mu won won bi lere kaluku lere yi pe ara abo ni wo tanio oni anabunu lebida na ti rikobulahu emi lo mo to je wi pe ni le wa o awon yan ma n teri baba e be ni mo man teri ba awon lo ti wo ba won ti siyan mu kaluku wa o ni bi ese package ise baba awon ko kan aro ojo keji won to mo yi pe awon meni yepere ni kaluku de lo ironical speech ti package ise baba re endunian teri kini aba won ba won eyan fi nkan sorun bayi ti o mo gbowo ni o ki ke se yan gidi kaka o so enira ti orin bo si wa mo ni sugbe ti o ba be ni ke anabi ibrahim ni bal fa ala hum kabiruhum en to dagba ju won lo ni no se and the ni long wo o sapia ta de ga ha fasaluhum aye bi won lere bi ebi won lere bi e gba won tien ti ge kale won so pa en to dagba ju lo se o tu be se wa si kan ni eh ha kanu yanti tu ba je gan ba de soro o ye ka won le men to hun di won na o ye won le men to hun di won eh ha faraja'u ila anfusihim faqalu in Allah ni faraja won apera won jo won apera won jo won ni ewa eja ba so eja se miti eja ba se eh faqalu innakum antumul zalimun se mo pe awona sabu si ara wa o won abara won so ana mo pe kini n to mo yi so to ni lo mo bi lowo usayi ana mo ko won le soro amo o eh eh ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطلون اتي ادونا تي با سي بي ايو مي دي اي اف ايو مالي نيما تان كوسنا كان ما تان دي سوكوتو اه بابا ين تي لف كوني سي با سوكو بابا ين ما ان كان كوكو سي awon original baba yin se bi lana kan be won wo to de ni susaki bayi sawa la ese gbede ni se ti wa gande be won se bi tebe para yin sinu ta lo male ejo male yoruba e tun yo male esin ejo male yoruba e tun yo male esin eyin le fe ka ma ki pori yin fun yin ah baba yin ke te sokoto male e lo wo bawo ti e ma gbogbo e ti e ba n ki ibadan won o ni ogun mola owo sokoto kembere bi ija so ogunmola owo sokoto kembe rebi so mo ti npe kembe se bi ni susaki ni ode ibi ta na bi ni ki sokoto abdullah ibn amr ibn asiko denu pe ojugun ni o ti bere fa any abaita ti mani ri oba wa pe sumasale die ti mani ri oba pe sumasale die ki lo de sori pe o ma le yoruba ni yetu yo ma le islam ko sa mo ti koja koko se a si ran baba na ni pile na won omo te so mole gbogbo school won enu re mo mo fe bayi mo ni gbogbo ta pe lo school ape enu mo fe mo ni won mo gbele ka ki ta n bayin ka gbadu si ko yan ti en ba ran kini ngba na e si ki ja n pe gan le wo ri de bi ko so ko to se ri ko yin le yo ma le gbogbo nkan eh a fe ma ki poripo ri fun tele tele ni e wa bo te kan wu bi predator bo mi elomi o se kun bi gba bi to nu yin yo kan bo omo te yo kan ma soro قال أفتعبدون من دون الله الله انا ابراهيم نو دانا او دانا سو يا كما جوسي ليهن فون نكان مي ليهن اولون اها ما لا ينفعكم شيئا انتي او لي سي لانفاني اها لا يضركم ادونا سي او سي لي نيلا ايروري كريستيان ما نبي لوري يين بوغا يين اوني سي وسي وتن لون تو كو تي بي ساري se jesu gan gbo bukata re leyin gba ko won kan ma gbelewu se jesu gan gbo bukata re ni kan ma gbelewu
en to ti ku to wa nu sare oku le wa ah ko se to go ten to lo du ko ti sare tin bere oku oba laye o la wa sin se bi te ran ba ti an se nu ah ba ni lo du ko ka di sare en to muslim wo nigeria en to muslim de no family ni ko kan sare wo lo lo du ko ti ti fin toro nkan abeg ba ni O filakun si oyin eyin bi dia atawon wa lebo o filakun kon ru solo si ara yin o je filakun walimata buduna min dunillahi se ti nkan ati gbogbo n te njo si fun leyin olohun patapata gbogbo te njo si fun leyin olohun si gbogbo yin danu ataya ta won se wu yin gbogbo se karamba ni te nso eni won ra wa agbalagba fin agbalagba wo loju sabe lo sáwọn eléyìn lára kọ́dí ládámà ní ṣe bá sàbẹ́ lọ́pẹ́sẹ̀ lọ́dá nàbí ẹ ṣe kún torí àwọn sàbẹ́ ẹwà ní kún torí mọ́ buhari ẹ̀yìn kún torí àwọn àfáà yín lẹ̀ yorùbá bí ilé ẹ̀kọ́ kan bá wà tí ẹ máa ta sáwà fún àwọn wọn ò bọ́ta rí nítorí ẹ̀sìn o tó bá ní ṣe bá náà bọ́ta nítorí àfáà wa sáwà ẹ̀sẹ̀ ń bọ́ta nítorí ẹ̀sìn ni ìwọ sọ nǹkan tí a ń sọ tí ọ̀dá ń lẹ́sìn tẹ ẹ bọ́ta rí ẹ̀yìn tẹ ẹlẹ́yìn tẹni ẹ̀há ni a máa ń ṣe lọ́dọ̀ yìí àwọn èèyàn wọ́gi ilé à ẹnìkankan yóò gbé láwọn ní bọ́ta kẹ sọ̀rọ̀ lé lórí àwọn èèyàn yóò sí rúgbọn nẹ́sìn ìyìn tí tó ń burú gan-an náà ní rúgbọn olùsí ara ẹ̀ ó fi rúgbọn gá ilé o ó sì tún burú gan-an pé àwọn kan máa ti dé lọ́rùn ìjẹ́ kó rúgbọn hánú inú gan-an náà ní sí ìbẹ̀rẹ̀ bí rẹ̀ ló fi jẹ́ wípé ńgbà tá à ń kan tí ó gbé ní jáde kó nù islam bí èèyàn ń sin nǹkan tó bá fi nǹkan sí yẹyẹ ọlọ́run ní kúlí abiláhi وَرَسُولِهِ كُنْتُمْ تَسْتَهْزِئُونَ ọlọ́run ni wà níbi mọ́ abẹ́ ní rèpé ṣé ni ọlọ́run mi àbí àyà mi àbí wà nàbí kúntùm tẹ̀sítàzìhùn lẹ́fín sí ẹ̀yẹ kọ̀dí kàfáritùn látàtàdìrù ẹ mọ́ wàá wùjáde kankan o kọ̀dí kàfáritùn ẹ ti di kẹfẹ́rí èèyàn kúrò gbàánu ó dẹ̀ tún fi sí ẹ̀yẹ tí n ti ta o nkún afala ta kiri ibrahim ní sẹ wá sí làákà ìní àwọn afẹ́ máa ń gbé padà sí ìpínlẹ̀ ká mọ talọ́lá katakítí ọwọ́n dákọ ẹlẹ́sìn kejì ẹ̀sìn wo lẹ̀sìn kejì kọlu hariku n tí ó ṣẹlẹ̀ nù o tẹ́ ẹ bá ti lè gbódòdó lọ́wọ́ n táwọn bàbá yín tànàtẹ́ lẹ́ǹtẹ́ lé àwọn ẹlẹ́bọ̀ yìí taya nabi ibrahim n tí a ń sọ ṣe àbùkọ́ ẹ̀dá wọn náà lẹ́sọ̀ wọn ariku ẹlọ́dún náà ni ẹ̀dá kò ní solúṣàn aláàsọ̀rọ̀ ta ẹ sọ̀rọ̀ láǹkọ́ bá pè wọ́n láì àwọ̀ aṣọ́lẹ́sẹ̀ ni mo ní sọ̀rọ̀ ẹ̀sẹ̀ àpọ̀ ni ẹ̀dá kò kí la sọ tó di àpọ̀ ni aṣọ́lẹ́sẹ̀ ni ẹ kọ́ ẹ̀dá àwọn bàbá yín náà nù kọlu ariku wọ́n ní orí ẹlọ́dún náà wọ́n sùúrù àlìhàtàkùn ẹ wá ràn wọn ọlọ́run ọba yín lọ́wọ́ ẹ̀dákùn sọ́lọ̀ ṣé èèyàn máa ń ran ọlọ́run lọ́wọ́ wọ́n ní ẹja ràn wọn òsà wọn lọ́wọ́ ẹja ràn wọn òsà wọn ẹja kẹ́kẹ́ ràn wọn òsà yín lọ́wọ́ ni o torí wọ́n bá yẹ torí pé wọ́n ti rí pé sí àwọn ti já lọ́dọ̀ àwọn òbí wọ́n ti wá lọ bó sún náà jẹ́ lọ́dọ̀ àwọn òbí sọ́mọ ẹwu bẹ́ẹ̀ sí ń fi ìyájà àwọn ọmọ ọlọ́mọ kọ́ sẹsẹ bẹ̀rẹ̀ torí páyé social media ni wà lọ́ọ̀hì láti 90s làwa ti ń fèsì fún táwọn ọmọ ẹ̀sẹ̀ ń sọ láti 90s tá a ti rírú ẹ̀rí dáadáa àwọn òbí tó ya wèrè gidi tá a pé wọ́n ti kókò kò sí ẹ lórí ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yẹn orí wọn padà straight orí wọn padà straight nkúntún fáìlì tẹ́ bá ti sí fẹ́ẹ́ ràn wọ́n sáyé lọ́wọ́ ni o kúnlẹ̀ yá náàrù mo wá ju ànàbí ibrahim sínú náà ó ní iye ìjọ tí àwọn àfún tẹ̀síìrì wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ wọ́n dáná jọ wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ní kálukọ́ lọ́mọ ṣẹ́gi wá wọ́n gbẹ́ kótó bíbí gbígbà tí wọ́n dáná yẹn kì í tẹ̀síìrì la fẹ́ ṣe wọn ò lè súnmọ́ bẹ́ẹ̀ kí wọ́n fi ju ànàbí ibrahim síbẹ̀ wọ́n fi bí kànàkànà kànàkànà yẹn a máa ń ta nígbà kan tó ti yé báyìí kódà ń bọ̀ yá náà wọ́n gbé sára bẹ́ẹ̀ ẹ má ta kànàkànà tí a fi dànà bí ibrahim nánà tó wọ́n fi báyìí gbà tí yẹn bá fi kànàkànà báyìí ó di jua wọ́n jù síbẹ̀
won ju anabi ibrahim sibe e ko mi ta konu gbese aye ibrahim ni pe so ri gbogbo en to ri tojo nke ta re on to to saburu si on gba be epo lohun fe ti mu ode bi giga re ni mo re ni nse ni aburu anabi ibrahim gba ran kisi ni aburu la won pe won tu sinu re tan gbogbo n to lo nda pata ki se kisi opolo nikan gbogbo adis to gbe wa e tele ni gbagbo ti yin gba layin nu pe opolo ni nkan opolo lo nfenu gbe omi wa kisi opolo nikan gbogbo daba pata yanako to lo nda pata ni lo nfenu gbe omi pe ore olohun ogbodo wona ina ogbodo jore olohun ko se ni keke ti o gbeja ibrahim o nikan ni muslimi lori le njo na so oni kan ni muslimi lori le njo na ko se ni keke ti o gbeja re olohun wa ko awon daba pe e lo ma awon daba nwa wo eja ko si olohun lowo lara ibrahim ka lo ma erin na fenu gbomi gbogbo eda won lo fenu gbomi sugbon njo na lohun o ma le nikan on wa nfe no nfe pe kina yan ma josi lo bi je wi pe oni keeta won ma nlo le ni edakun melo ni omo le ni bi owo ja erin jo fi te pa on keeta ibi ti ba ti se keeta ka ki adewu ma npa won na ni won mo ta wo e te ni ha ki ti ka o gidi ni wa o nfe no be edakun atagun re ga be ni ba nbo to ba te pa ba si ko ti ku danu Olorun ni latara ba on anabi ni fun to sele on Olorun je o ma yi mi wi pe gbogbo igba te ba ti ro mo le e ma pa ke ma gbalada o tun le takadisi pe mo gbo anabi ni mo ma po mo le si avin o ni won fi jogun ni koda ya wa isha ni gi o ni gi sori ogun ti ndori yin ru buhari so bayi se ko si ko si bayi Olorun ba jo da buku tu bi lo o ti duro ti ilorun wa ni won ni awon face mo ya je yin o ka report abun yin ti yin ba yin eyin orodo gugu kaloku ti mo an ko kan o ori pe awo so lori oko so de so ma kutu bi mo ba yin po ngba te ma ke o ani de ne oni cooperative na so ta ba gbe sila kai ko na na bi nsomo bi fu 24 hours ngba to o le da nke ka ki se ru awon la kai amu fiju mi ki to wa Nigeria te mba ka kina se ru awon la kai ba ni ha on est en Nancy Guari, ni. Emmanso. Moi, je fais un peu. La fille, comment les balades, la tobacco, comment les pas. Il y a un chat qui dit comment les gens ont tabiné un billet. Ah, il dit comment les gens ont tabiné un billet. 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 Lo no function re ni ko ma ju nkan sugbo ogoro ju nkan loni so yo ba nda fun yen ni ka lo npo ma ni loni jasakun la ka re ti balada ti yin e ba ti re ma pa ni lori buku ni o e ma pa balada jasakun la khaira so olorun ni wo na awala fasese ola ko ma ju nkan loni a withdraw se on Oni barda wa jema tutu loni o tutu ni sugbon o wa salama ki se tutu tutu o ton wa nlo won ni ti o ba fi wa salama nsi o tun le pa nabi ibrahim la tutu tutu o je talafia ni ti o wa ni wo ton won si ala ibrahim ala ibrahim iwo olohun gbogbo gba tota na ba n gbe ro aburu si a olohun mo ba ni so ite won do fo amen ya allah wo la doka so re wo ba to si injo na ti en fe ju anabi ibrahim sinu na bi won se ju bayi oni hasbi allah la ilaha illa huwa alayhi tawakkaltu iti ibrahim so no hasbi allah wa ni'mal wakeel hasbi allah wa ni'mal wakeel koma popo ko pegede koma gbara ni nkan mi le yin olohun kina ni olohun ni alladina qala lahum nasu alladina qala lahum nasu inna nasa
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم الذين قال لهم الناس awon teyan awon eyan so fun loja awon anabi mi o awon eyan so mo pe inna nas qad jama ula kon ka awon eyan ti ko lajo won awon pa yin won awon se yin fa xao e beru won ah bi won se ma geberu so le mi ni ka ah baba an kini kan fa xao e beru won won ma go olorun ni fazada hum imana in ti an so yo to wa ma mo le kun ni imani kini won ma nso wa qalu hasbuna allah wa ni'mal wakeel nton tan won jare ni pe olorun ti to mi o si to le nteyan ma ngbarale o to le nteyan ma mu ni olugbojo sanabi ibrahim si sin gbere arobi oni ni nsin awon 1 million boys abi nkan olori won won lo kun loni ko tan awon tin daba da rungba kan pe se de kan se okay so ko 50 years to mi kunisi won ne lo pa kini kan en kini kan lo pa ra won ko tan se bi ogun te ni gba gbara na nu baba kulo ni wale akusofo asiko to to lo na lo ni wale ki sala si on video lo ma mo follow se le ri e yo ga si le ku bayi ko to a o li saje a kon ra iro lo pa gbogbo en de ma asa si ni a ti kini kan ni de ma ni ngba te bo sunset won o pari woki in to ba wule confirm eye paru we so abo te bo so pe a sunset ti bo kan ri ni o ya ka ke ma ra si ni a to ma janu a n wo na tele ni yo an de de rin ki lo n wo na tele ma ale ma ja da ro la o to ba pe ba logun fasataku wa sayakunu alayhi كفروا بغيظهم ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا آية أما كديدي سورة الحزاب آية كيلو Ayah 25 atun ninu Ramadan Suratul Azab Ayah 25 Quran chapter 33 verse 25 Olorun ni waraddallahu alladhina kafaru bi ghaydihim lam yanalu khayra wa feri pada pelu gbogbo ete won gbogbo asasi won gbogbo ro won atogun won emi olorun mo da won pada mu owo won obore keke bi mo se so ete won do fun laye anabi olorun o se ma so ete gbogbo yin do fun lori wa amen ete yin o ni jo amen olorun en ka ya ko waradallahu alladhina kafaru bi ghaydihim lam yanalu khayran o mu le mu fun loro yin oje amen sele ko ri rasulna ni e wa nbo ta sawon afa yin se ba awon afa yin gbugbu ari awon afa yin so kuso wa aradu bihi kaida olorun ni won gberu aburu ibrahim ja'alna humul arsali olorun la si se won de lori ibu aso won de ni ofo won sofo bo be ni bi koda awon afu ni tafsir won je ko yi wa yi pe 40 days la nabi ibrahim lo nu na ti won ton dana mo ti en dana mo iya re
aro abiamo wa se o si duro nta na bayi anabi ibrahim o si nba soro lati no na mo wa ni si mo le wo be anabi ibrahim ni ko wole o to wole iya re wonu na ina o si do iya re bi iya anabi ibrahim o kan lo di mama re o si bota pada oba to se leyun soko laye re ni sogun nu abi an so fun pe o si ko pada abi so fun ko change ipo won ni ke so ba ma te fi wan du yogun fa won eyan in ti ibrahim lohun hasbuna hasbi allah wa ni'mal wakeel o na nabi na lo in to je fun ibrahim to je fa nabi won ti won na ti mani re ba du dede yo je fun o ai ma du dede mani re ni o fi ni je fun o en to ban ba kada lori igu ma ibi ogun ni o fi ona ba yo re si tori po lo fe ko sori igu ni kako la balabe abala mi ta tun lo nno ta nabi ibrahim o na iyun ni kaya qur'an re munadhara to sele la ri ohun ati oba awon afa ni namuruzu ni ile re ni kan lo je se kusi en ti oba si lo gbonje o gbodo so pe namuruzu lolohun anabi ibrahim esi lo le olowo ke lo le oba koda bi awon afa to ni to je pe enu lo olowo ni jen pacha mabe won pacha mabe ajwa en kaya si ko ajwa en kaya si ko akala si afa ni bukata so lowo olowo na si ni bukata sa afa sugbon ki so na egbin awa nge asada agin ga ta baba ni dibukata lo do lowo o le gbe re de ko lo ba pe e da ko si olodun kan dile ke ba ada si ko sa buru nbe se ma bi le pe se be yan fa ma so pe yin le lo laju ni kilo de ti e fi wa n ba won olowo te so pe kun wa assist yin awa fa wa wa face won ni se ri awon afa in ti nbe lodo won onibukata sowo ti o si ruju ise olodun ti e gbe lo lati fi le rali janna wo kun si fi le ise olodun se an wa ri pe in teyan ba fe teyan ba nidi eyan ma nlo ba ni o e ja didi ka lo bolowo ko fowo re ko fi se kini o ko fi kun si olodun lowo lara wa won ni ima ateko ti nbe lara awon afa ki se awon afun jala bile bi so ti lon joko sadua o ka ki o ki so adua ni ti mo so yi o awon afa ti eni bukata sa won lowo pe ah e da kun ise olodun kan lo wa le won lo ba na sa ni tori ba lo mi ki ko e mi pe ah bi asa mo di ra mo bi kan won ni ewo ni ko so pala tenuje tani fi di je nu wa gbogbo ana atenuje ni ansi ọ̀rọ̀ lápùn jẹ ni wọ́n pè lálátẹnujẹ torí pé gbogbo ẹni kálukú náà ní gbóúnjẹ mẹ́nu sí ẹ̀mí kí yóò bá pẹ́ ká àbí ẹni náà kálukú sáà ní gbóúnjẹ gbà kò sẹ́ni tó gbẹgbẹ tí àti ẹnu jẹun náà ní báwọn ṣùgbọ́n kì í ṣe àwọn aládùn àsọnù là ń sọ o pé kì í ṣe alákùn jẹ ẹyẹ dìde pé á ẹwà níbi báyìí ní ìsìn wọn sì nídìí mọ́ṣáláṣí bẹ́ẹ̀ ẹjẹ ọba chief aronsi wá sí ibi kata rí pé kí lórúkọ rẹ àáfà nídìí àwọn olówó tí ó sọ̀rọ̀ àǹdí ẹ̀ tí wọ́n fi kó sí ọlọ́run lọ́wọ́ wọ́n ní ara ẹ̀kọ́ táwọn àáfà wa ní tí wọ́n mọ̀ yìí pé ìtẹ̀yàn bá nídìí yẹn máa lọ́ọ́ ba lẹ́fi lè bá àwọn àáfà lọ́dọ̀ àwọn olówó kí wọ́n rántà ẹ̀ fi bá àwọn olówó lọ́dọ̀ àwọn àáfà kí wọ́n máa wá ẹ̀wọ́n nítorí pé àwọn gọ̀ àwọn olówó gọ̀ ni torí pé tí wọ́n bá gbọ́n ni wọ́n ẹ̀kọ́ mọ̀ yìí pé ìtì ń bẹ lọ́dọ̀ àwọn àáfà ìní òjì kówó táwọn ó lè wúlò fáwọn lálékè àmọ́ ọ̀yẹ̀ káwọn náà mọ̀ wá àwọn àáfà wa ni. Rọ̀wìnà kìsímẹ́ta jábà ìfìlà lálẹ́ kò mọ sàdúrà àti wáyé fi àsí mẹ́ta lẹ́ọ ẹ̀yìn gbúlẹ̀ láàrin àti wọn bá máa kírun so ẹnìkan náà àfa wa kan wọn yìí sára àbàdàn bí o wọn náà wọn tẹ̀ láwọn àfa àwọn lọ sọ́dọ̀ olówó kan so
won lo olowo mo fu ko re si soda ko pe awon afa awon ma won lo gege be omo ki ojo na won lo ba fun bukata kan sugbe ni ta so olowo ni ti koda ti ma tin soro lo awon kan o ti ma sugbo ko ni di mi oda ko pe olowo ni in ko check ibola toke ni na n gbe ti gbe tele legbe ni se mu ko ni tutu duro je bo si wa si ti room sale no ah eh sa kini ka kile be yo ti ya ba so ba mu check so oko ofa won gba check kan won ba ni e ja sadua fun yin eh mo se so be ti fe ma sadua so won ni ki omo to je mu na pe o ya ba sadua won ba ni e da kun chief e jo se ti ma kirun sa omo en te to ma kirun jona afa wa ni doctor ni lo ni o awon like was won ba ju si pe ti bo se raye kirun sa olowo re sin gbe pe afa lo ni fe bi wa ni raye kirun won ni gba ta won ko nbe awon afa won lale awon pe sori re buru ni ki lo kan gbe pe so raye kirun abi ora awon wa gba check lo wiyan so ko so raye kirun were mu oni law kana lili kalimi mala mala ja sati la la Anabi Ibrahim owo e lo be awon ara lu si ebi n para lu kaluku n lo be ah na murusu lolohun kini kan ni sugbon gbo ya ti o si nkankan le ele ana so ba Anabi Ibrahim pe ita o ma se ni niyan Anabi Ibrahim sa lo be to Anabi Ibrahim o ti ni yawo ngba na ara awon isoro ile ya ti ni ke ni yawo so Anabi Ibrahim wa lo be o lo ba oba lati lo se wasi fun iwo de be ke se wa gbonje ni o n fe roba gangan ni ko ni de roba yen ke so n te so ke gbonje no oba mo fe ri lo fi wa lo ba oba e so lo na o se le ma ko re lona olohun oba temi n so you ye what you meant o lo ba ti ma n pa yan ti ma n jiyan ah o ni emi na ni royin o e ba mo awon eru mi meji wa e pe ile e fe ile ile o ni mo pa ile mo si ji ile so se be mi na no ah Anabi Ibrahim wa no ti da ba more wisdom o ya e ga be sori gugu awon ti o ma yin fa wahala ri kini o sunna ma ji kila ke yin o pe ni eyin ga mo ki ta ba jo ko si e to be rara awon le fe fun loko awon elese apa keji dedere ni se islam la apa keji olohun ni inna dina inda allah il islam ese kan to wote o gba ni islam okay so pe e fa wa ni we keferi ni o te ma fun yin we keferi e ma soro dedere to na awon elese igwari e te wa foro sira yin le na e mo ko te fa ma ba baba yin ti se lananu o ko bu won ma fun yan ta la baba yin awon kefiri aye jo la baba yin ki sa baba ti ato ti an wa nle yoruba yo awon baba 100 ko la nso awon baba yin aye jo ma wa jadi na le aba na awon ti nlo to n bo e pe kefiri ni kefiri na ni oda ke yin na le mo ke ka je bi kefiri ni Anabi Ibrahim ni oke so ba ri ba ni oda Olorun oba temi nso ni ma morun yo nibi titi yo to e kolo ni wo ni ko run o lo yo nibi titi nwo ni isin Olorun ni fabu ita lady kafa jebe te ba gbo mo le lowo ni ma wo su wallahu la ya dil qawm adh-dhalimin so Olorun o le fomo la alawasi leyin gba na Anabi Ibrahim fe iya wa sara Anabi lutu gba fun fa amana lahu lutun ola ni lutu gba fun bi Ibrahim se ferin ni ajunu o fe di luwo o n lo si lu sham won wa koja ninu awon ilu ti e gba koja oba je ni npa jaye kan wa nbe to n ba ti ri nkan to da ba ma n gbese ile ni
and every time we banu bukoja, our phone is on because we need to have a sarobo na kumi. Kogbe kono, kofi be koja be. Ingbo de, enobo de. Kilo gbelo oni eru mi mo gbelo ngba won otu lodo mi ta ni leyi oni iya opti omo iya mi ni irodi meji poma ti okitele irodi meta se apart clear toke awon afa ni mejeji ni eton se ro iwo lo kakun ro iyawo eni eru eni ni property eyan ni won e nanyo ko si rombe okti omo iya tin so ni o tu fi di omo iya ese ni tori pa mi jeji ni kan ni muslimi islam se wa pe inna mal mu'minuna ikhwa o ba ajoko ati yawo omo iya jo ni yin omo iya tesin ni ki si omo iya ki se biological brother the sister oba ni wo bo mu wanu le oko e fi egbon re si enu bodi won mu ya wa sara wole ngba won mu sara wole oba ife suma bi se ngbiyanju ati suma ya wa saro oba e suma ya wa sara ni ko to suma ko ni suru o nfe belo so kini ti ya wa sara so ya wa sara so ipe allahumma adua to se no awata ba ko kama ko o ni allahumma allahumma in kunta ta'lamu anni amantu bika wa bi rasulika wa bi kitabika fala tusallit alayya alayya hadha al kafir so adua to sinanu oni allahumma iwo olohun ba in kunta ta'lamu to ba je pe looto o nba ni pe amantu bika ni mo gba wo olohun ba gbo wa bi rasulika mo si gba anabi ile gbo wa ahsantu fariji loka wa ahsantu fariji ti mo si so abe mi so ti bayi illa ala zawji oko mi nikan ni nwo be fala tusallit alayya hadha al kafir o lo si kefiri to duro tandi tandi waju mi majo lagbara ati le suma mi fala tusallit alayya hadha al kafir kefiri to dun waju mi majo lagbara ati le suma mi so bo se so bayi owo re ro ese re si ro owo re ro ese re si ro oba banya dakun do pambelo ya sarapani olo ban tule wada oba tule o tu fe bo ona na ma ti lo aja re ti di pada ban di male ngbo si ban le meta gbogbo bi ta na bi ibrahim joko si olodun se ka su fun tin ri ogun tin sele nule edakun ta wa na babara nu fitina to lagbara sori iya mi ni nka adua ni e wa won eni olodun ta na ki no fi toro nbe so ni wona lagbaja igbagbo re lo fi toro wo olodun to ba ko looto ni mo gbogbo to wona si ma be mo si ko so pe ti mo gbogbo mi gbo o eko kan be nbe on gbogbo en to ba niyawo tabo ba ni oko to wona si mo pe ni olodun gboko re ni olodun iyawo re mo ba lo ni ba lo pe ordinary oko abo ordinary iyawo abo ba ni baba to ba je ni olodun to wo gan ri pe eyin olodun ni to han si o mo ba lo ni ba lo ke baba mi ni ba lo ni ba lo bo ron se pe tori yan ma tara le ara ara le re sori ibu ko lo ke ti mo si gbo ko mi gbo oro ko si yawo ko ile ojise ewo olodun to ran nu wa bi rasulika mo gbo ojise re gbo ibrahim to ran
kisoro kan bayi toro ora yen ni ati yawo te yen ni o gboro gba anabi re gbo ki se pe nitori ke mo ti a je anabi yawo mi automatically ni ko wa lije na rara ti o ba gbagbo yo wo na yawo anabi nu wo na yawo lu tu wo na ije anabi olohun yo se lara won sugbawon oni bi dia yi gba pe se wu o ti ba han kese lo bi jesus se ba han christian kese lo ara nta fi le renu ogun to ran bi dia ni ko sunu o madake ogun to ran bi dia oni ko sunu o madake oni to ba je pe wo olohun lo to ni mo ba gbo gbo to si na be ti mo si gba ojise re gbo wa ahsan tu fariji ti mo si so abe mi illa ala zawji oko mi nikan ni de be e wo nkan to fi toro imani re ati se olori re itelase olohun re ki lo ni te fi ni ko ma fola se utoro solo oko re lo fi toro nbi ara ngolo ni e ko se lana bi ibrahim na no se bi ogun to fe se bi se olohun ni e ma ko se ki o ti wo fi ni se olori to fi toro ki o to fi lase pamo se bi yan ma pon mi ledo ngbe ni tori jo tada wo obade o ni nkan to le fi siwaju olohun bo ni wo se ni gbo bo ni wo se ni na wa sogun to ba lolohun ni so mo sogun ni to ba lolohun ni so mo sare ka ki ni ki o ta e fi ni se lara awon eyan bi wo se lolohun le ki ka da wo to de ki eyan ma sa lolohun ni o tori enu ona to o de lana to kan le kun be to ba kan lo ni wo bere pe tanu sugbon won le ti do mo betele oni ma soro ba gan pe ba si lekun won ni ah lagoja ni soro bo o joko pepe furu fọlọn tele adawo wa de wa sare lo ba won o ni recognize na nti se yinu te fi nwa confirm ki oni fala tusallit alayya hadha likafir olohun ma je kagbara kefiri ma je oran mi so tori awa ta ba fe pe na ba mi jeji ti mo fi sibe onu so oba iwa ah o ti da ba o ti da nkin esule mu wa ba mi ajam le ki se yan se ta gbare yan ba ti kawun yan mo wa mo ni won na sogun to bi ko logun o gba ko n sogun ni iyan lo fa ti o ba fi mu lo mu anabi ko fi iya wa sara kon lo mu bo ko re ngba ya sara do anabi ibrahim o fe ma sala ibrahim ni ma sala ye o fe sumo owo nro ese nro gugu e lati ri kọkà nàbí ibrahimu lè bá a balẹ̀ mọ̀wulẹ̀ ṣàlàyé ìyàwó mọ̀ ṣàlàyé bí ẹ ṣe ń ṣe ọwọ́ rọ ẹsẹ̀ rọ kò fọ́ kàn ọ́gà so ìyẹn ló wá mú bá ń wá fún wọn níyàwó ahájà pé ẹrú òun ànàbí ọlọ́run lẹ́ni òun ọmọ pa nàbí ọlọ́run dákun forí jí wọn kéde ká lọ́ wá fún ní hájà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ́ ní fi wá ń bá ìrìn àjò wọn lọ apá abita ti stop ọ̀rọ̀ nàbí ibrahimu ni ìjọ mẹ́jọ yes a le ti bo sinu ojo mewa akoko ninu osu le hija ijo mejo la wa bo si bi pe bawo ni ase bi anabi ismail to fi ni se pelu leya ati ru eran wo lara fodun fe to fe pe na ki la won eko to so pa po ma aso itana bi ibrahim ma ile ya ni ijo mejo ati gbade bi ohun ati saraba akanke repete repete gbogbo gba ta nso yi anabi ibrahim o ti ibe lohun omo o pe ko lohun fun lomo o ko ti pe 80 years ngba na o to ra yin gba to pe 80 years to to lo da be be ko si wona dita bi orero eji wo lo wa to fi ese toro omo pe wa da nso lohun o fun lomo ko de ti ma bere o awon anabi olohun o kan ju o ijo mele ni wo ti bi sadura ni isin padua re ogba gbogbo ta n sọ yanabi ibrahim ti pe 70 years ọlọrun o ti fun lọmọ sagba ko ọlọrun o se ko si bẹ lọrun rẹ anabi ayubu 80 years lo fi siki ti o si bẹ lọrun pe ọlọrun ma san ko n bẹ ngbo to pe 80 years lo wo pia tori pe awon afa ni ngba ta n so pe o wa bẹ lọrun ka ki sare wa ma pariwo ọlọrun ba ọmọ 60 years in lo n wa tọlọrun fi se kini o kọ́nà ó tó gbá ẹ̀sẹ̀ dé òun gbádùn fún 60 years ṣégbà tó ń gbádùn sóun pariwo ọlọ́run ni ẹ̀sẹ̀ náà ọba dínà kó tẹ̀ tó bá tẹ̀ ń lọ bí 50 kó wò tó wá bẹ̀ lọ ṣùgbọ́n gbà tó di pé kò fẹ́ lè sọ̀rọ̀ mọ́
aluni inni masani yadur wa anta arhamur rahimin a olo ara ti wa fe ma ni mi bayi ngbo fe dori a ti o le ri kalima pe ma iye ba se lori oro awon ka to ri pa gba be ri wole en to ba si fe pe le pe bayi so lori oro awon omo ti aba ekin gogo yin to awon afun bi di ai se gogo nti awon ti an soro ti an so e ti mo pe ara ni nta won sugbo wa ta gbe suna lo e da ko jo nitori to lo e ri pe nti mo so nu nti won gbe se mi awon ye ni pe a te an ba ti lo se suna won o ni jere omo awon ma won ti bayin je lodo won keke le lo gbon ta ma nso wallahi experience ta wa ti ri ti o ti si facebook oju gbon ta ma nso lo ati gbagbe en to yin bo fomo re tori ko lo jabu se bi won ra won ra won ile ipana pastor won pastor to gbe sugbon bo je wi pe idunu won ni ka won mo yin o ya were ba e da ko so ye ki obi to ye ko ma dunu ai mo yo mo to gbe mini skirt wo school gba ta wa institution ko to jade o do ni himaru to lo bo lo se ni o lo ngbo to je pe awon afati en soro e bere pe bo yawo won se ri awon ngele yawo won awon abora ni ti an lerun oju dabi mo se dani bale atiro dabi mo se da bale atiro bale wa bo ta oni ewo gbogbo en ta ba ti mu labe to ba ti se e ma kan le e ma ja sai se re ngba bale o wa dide o na wa se bayi awon ni aha ase dabi mo se dani ki o gba ara bo le ba da tiro se bayi na ri foto won lori kini won to yawo bi won to yawo bi gbogbo e odenu won o to kunle si le ti gba de wakata won ba won ma ndalaye ijo so o ma le ni yin eran ti ma ni won ni injode makaso kan ya lata injode makaso kan ya leja injode makaso kan ye leran alaji to ti makade o ti o hayawo re injode makaso kan ya lata injode san baba ta oke wa ko ra sun eni ko bi omo igbaja bu lori omo se borun ni ko lo injol ka injode meta sho kaya eleha won to ma ran apa awon ele anko so ngile won pe eleha won gba pe eleha ni yawo afa a te ti so awon awamu awon general but eyin te abo ta ni si te nkun bo ta bi gba bi to te nsi gan gan o si se bi eleha ni yawo afa se eleha ni yawo ti yi si ba ba wa ti an lo maka nigba na e ti gbagbe ni pe n baba agbala mu ni gun rahimahullah ti won bere ha ke in lati kan yin ninu keu baba to ko practice e hanu le yoruba ta wa mo baba agbala mu ni gun awon ni ko practice e wa o kini ta kan yi pe kulli aziwaji ka wa banati ka wa nisa'il mu'minina yudinina alayhinna min jalabibihinna dhalika adna an yurafna fala yudhaina aya sotu nisa
baba won bi aba won lere yi pe surati azab pe e dakun baba kini gelbabu tolo ni ka won obi won se baba la mu ni gun o wa mo ke o mo ni won bi aba wa lagbati lere pe practical kini won awon ke ni are n to lo saaju akan ka ya ina ni a mo bi won se rin na gedi baba na ni ni e fi la won bayi se rin ajo won lo aji ngba won pade awon ara sudan kan kan ti en ri ba won yawo won se mura ngba na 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 wo pe ah eh se bayi ni won dile apo alugosa kan kan ni en ko fi bere ke na be ati ani se practice re practical re ade ma ka de madina arobirin je li baba ni won pe ade ma ka de madina Only time by man done me. I didn't know my Dina. I don't believe that he was my Dina. I don't believe that he was my Dina. I don't believe Dina. Mori ala won ba won ni injode makaso kan ye lepo injode makaso kan ye lepo kema soja kada sad eyi ilu kada abi ilu kan oda e lo sinu oja be te ba ti ba won obi ti e ba dominate ibe awujo obule wa to ba de maka to de madina o ri pe opin na ni ntaja ta dawo ba ri loni ti en ni ijoba saudi o awon america na ti ko si en la ti owo yi wa n fo bota ka kike ti ri nkan gugu awon afa ti se wa si ijoba saudi tele inu awon ti en ri orire saudi la baba wa tana mo wa ti won debe ti en ba original to ba di paye daru gege bi aso lana bi gugu o ma daru bayi ara apere pe yo ami bi wa ni baba si ri o daru to awon kan be won o kere ni o sugbon won o do lori ododo se mo ko na apere ori ibu leyin wa ni te tun an dun Igba te de ma ka se ka ya na ta Igba te de ma ka se ka ya na ta Iya la ji te ti me ka de o te o aya o Gbogbo ala ji to ti me ka de ti o aya o Igba to de ma ka se Awusa lasan be on te ba da ni oja te ba ti bo birin e sa ki ka ro pe e ka ro ma tabi ke so pe chukwu ndike yo ni ode ma job age yoruba yo je ibo iyawo awusa ko le ba loja opin ni ota pomo oni ota ru oni ota ta oni ota lugosa oni ota kulikuli bo in to ko ba le yoruba ibi awujo to ba je ipe obirin ni ba ko ro age ibele lowo keda awon obirin wa ni lu oja pa awon yan wa lawon kawe awon orise to e ke ka awon obirin yen ku loja ka ka awon okun won mata kulikuli won ta pomo gbe won ta pomo tutu won ta ru won ta keke gbogbo se te mo ni tin loju ibe lo wo wa awon ti won ri owo e awon iya nbe logun pa won be lagbe ni won be lasua ni won be ni maitrefu won be ni ketu won be ni dumata gbogbo awon ti en rowo ile ologun ni n pada na okun mi lo ni saba na ile ologun ti ba so pe ranu ọkùnrin mélòó ni máa ń bóra tí ìbá sọ ránu ọkùnrin ṣe wọ́pìn náà ni ó ṣe gbogbo fẹ́fẹ́rìtì ẹni ibi tó rọ ajé ń sọdúró sí lọ́wọ́ àwọn tí ọmọ bíi ṣe fẹ́fẹ́rìtì ni ìnà àbáyẹ fi lọ mọ́kà ní ẹ fi rí pé gbogbo ọjà pátá ọkùnrin ní ìta ní ẹ fi dé náà pé ìjọde mọ́kà sọ kàn yẹ lẹ́pọ̀ ìjọde mọ́kà sọ kàn yẹ lẹ́já alájì tó ti mọ́kà dé ó ti ò àyàwó rẹ̀ ìjọde mọ́kà sọ kàn yẹ lẹ́já. Ijode makaso kaya lata Ijode makaso kaya elepo Alaji toti makade ti o aya ure Alaji toti makade ti o aya ure Ijode makaso kaya lata wa ti agbelawa ni lori la n defend the hand type
eyin to wa je pe se ta ma ba yin se le gangan nu e si ti ju awon yan pe ah lagbeja lo so re ma je asoro won de ba se yen je ma yin won ba se awon ba yin je e le bota e wa n bota nbi yan ni se ri pori yo pe won na te yan ni ikan ti en pe ya ma ra butu ba ndi kini oro yan ni ma nge computer o lo si o bota lo oro e o bota lo oro irun gbe o wa n bota lo oro kini sori pa yin ti ta danu o fe defend the business won si ba se awon ba yin je e wa ma ni awon baba awon baba awon baba wo lo ni fe c'est bon temps à pas son kadema kadema dina je mi jali baba iwanwe kadema kadema dina garo mi jali baba iwanwe so kini problem yin lori re e le ta ko suna eyin lejo ta awon baba won ko ko mo wa gburu nkan ba nwa koti isoro oju gugu nbe o kan mura awon christian gan ori mu ope ni se bi fake maria ti an lo se bo lo jabu nti ti e se ya jesus gan o lo jabu koda ki se bonu lo lo se ri pe yan obi ten lo bonu se ri pe ejo maria gan se bonu ni ya jesus yan lo ni bi nti an gbe wa fake ti won e wo lo to se da ori la kai won lo ke le ba won ki jabu ara esin ni fake maria gan ti an lo ijabu lo lo ki se iborun fake Jesus ti an lo irun gbanbe lenu e fake Jesus ti an lo irun gbanbe lenu e pastor sin fati eyin afana wa sagbon kondoro si ato investment ya so ni fake Jesus gan so e se ni runu bayi olorun ti so pe won ma fun yin lapere eyin le kan lero ko bi ai mo yo mo lo wa gbe miniskirt lo gbe pata wo school ta de sise la re lai mo yin se mo ran ti ni ya kan ni jo ti mo tutu tro ti asa mo ta wa ni esa oke awon to le bi a witness nbe awon mo lo jabu lo ni poropo poropo afa to fi se business ni wa ko jabu bada ni ni mo mo tu de be original man awon edakun sugbon problem ta ni na ni awon alai lagbo yes awon ni won jo ta wa o e are nu awon oga wan school ba da ke muslimi gan lojo ta wa muslimi lo so fa pe ta ba fe ya photo ngba na ka ma si fila ba wo pe se ya ri mo lonu bi laye oga pata pata igba keji oga ni so pe okay emi no be si gan na lo ni ko bo wa iwo mo ti ma wo e ko ti ba to ma nse ni kini kan o fe so bi idile ke o mo sa wo bayi ke mi o mo aya to ni ka de fila wa e wo bi ti musulmi ti ta to ko le musulmi o n to ri ka na le ti mo so to ri ka ni e fele le a wa lo boga oga e to je christian a dodo re o ni ko se be fe nu oju ese ni stamp ta lo ni ko mo se ke kini o wa ko wa pe so ri ko wulo o fe ka mo yi oda school mo lori awu problem ta mo ni lu oro esin e dakun ki yan mo ni ade wonu campus ade ri jabu yen lo se fe so pe bele ke muslimi ni so ba yen o muslimi ni so mo ke ni ba mo bi ti won do te esin de ba si wa n koju enu ko da je so fun o gbogbo te esin so yi awa train awon omo ni apere so ni ibadan bi ni apere area council laye igba kan nigba ti sunna ji ti o ti se awon virus pe ko mo kafare yan kini kan bayi awon secondary school won lo ni ko bu wonu school won o si lenu ona won o won jade bayi won lo ni ko bu won obi mi ngagidi ko siro oporo oko yanra aware mi mo comment ko ma sele comment da so bi ase olorun supersede ase obi ko dija awon obi na oni ba so awon mo kun o deal pelu won won si deal pelu won obi ti o si farabale gbo ogbon ti enu a ko yin obi so mo ofin olorun ni die ni so sugbon gba tawon alakata kiti kan de ti e kan fo gugu eya omo oni tako ase olorun laye ko si ni gba ko bi re lori pe ko bi re oni oya po olorun
laye la to atal mahlu fi ma siyatil khaliq se bi boye le kanu da enu alari se bo wonu adadi be ba sa mo ki ko e ko ayi yo le tade bi pe ke ma hadori lowo bere te ba ti aye yin ba ta te mo ki o mo te te yen ko e ke ma le ma hadori se ko si nbe pe la to la to atal mahlu fima siyati dhali eye tele eda kankan nibi ya pa deda se bo wa nu alari ke oyun to bi alari ma e wa nbo ta o mo ni won mo ya ko bi se o kanu adori kama ti ti mama ya ko ni wa fo kama ti mama di si o kanu adori ko si e ka ye yo le ta nibi pe ke ma le da adori ka to ba ti e le ka adori pari owo bere lo wa ya oyun ti mo so ko ju bi a we meji do owo bere bayi lo ko ti e to le sanle ko sa ko le ka we meji adori ko to so re di sewu karamba ni o sa wa mbi owo bere ado o sa kan fo se meji o sa ti ka ko woni la to atal makhluq fi mashiyatil khaliq e wa ngu awon mo kirike pe sa eyin na e wo sesinu won fe pa omo lomo danu mo du won nuku nu ma se gugu e lori obi islam o fara niyan won o fi lele fun ani won o fi lele won o fi lele ni tori pe o fi nigeria na la lo to ma ti pe en tin ya se le form le force esin kan ma freedom of religion wa ngba ko mo to ibi tawon yen ti lo sori ibu tawon omo kan wa kura mo do ti an sori re te to wa ni ti won po se bi n te fi regulate te ba di ko ti e po e wa n te fi regulate e ni sona ko kon mo lo kankan mo ni kolo da se wa bi kolo da jo ma sogun sugbe ti mo ke tawon mo yen ba e le da wa ni won o train awon obi won won ba jara bi n je lodo won tore mi pe ba won mo ba ti wo school won ti wa ti ko yin won so bi ogo awon bi asara to awon obi won lo pe to awon yin ba ti fe ma gito ko to won ti yo to olohun ni o awon lori ibu ri o awon kan ni o te ba ti je ma lo jabu kini kan ni won ti mo ke to awon ma ba ile gbo yin ti an se ra won obi won wo ise je la bija e dakun gbogbo eyin obi e gbomo laye o to ba fe se to olohun be ba gba laye lero olohun o mu yin o wallahi azim tori bo lona pe innal ladina fatanu lil mu'minina wal mu'minat thumma lam yatubu gbogbo ti ba n fara ni mu'mini lododo olugbagbo odo lokunrin abolugbagbo odo lobirin ti ba n fara ni thumma lam yatubu ti won ba ile tuba falahum adhabu jahannam walahum adhabul harir iya janna man be fun won iya letele ro be fun won gbogbo en to si fina fitina te tuba te tete lo ton obi won se pe ah tolorun ni won se yi olorun ba le ki olode o mo n bo wo olorun ko ya logun odun o sugbo olorun ba ni duro ta won omo mo ye se ba ni won won osinu luwa ni won anu luwa gbogbo fun support la wo kan ona lorin jin ni o ana lo ni din gbogbo full support so ti be full support ti ko da te mo pa fun full support tori to lord ni se asigo ti an pada ra ke ni won oran won le o ma a ra won won o si yare won o si pada duro fa won obi won o si lo ba won obi ta won obi won o yo nu si en tori pe ru awon mo ni pada ma nya ogo omo ti olorun o pada je ka won obi won mo olorun o si je won mo lati oju aye won pe awon olori iru omo ti o teyin awon si la won ba ja won adura ta wo se fun anu won o ni bu awon obi won o si ni se sugba gugu bi je fe di laye won o wa de be awon ile iko la koko aye mi experience la wa ti nu tolorun si ti nu won yare loni ti a ti didurun fo bi n pada to bi n po wa lo bi n gbe won gege bayi ti n gbe won gege a ni bi o lagbara de ejeun fun lapojuwe kan e ma fe po wole bayi o bọ́dá wa kan be ọ̀rẹ́ bọ́dá mi ni wọn a fẹ́ fẹ́ yàwó àwọn family ìyá ìyàwó wọn christian ni ṣùgbọ́n ọmọ méjì lóbìnrin ìyá ẹbí lóbìnrin àkọ́kọ́ ẹ̀ hà ntí ọwọ́ ajáburo ó ní ọ̀rẹ́ bọ́dá wa ń fẹ́ àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́kùnrin mùsùlùmí ni wọn àwọn ẹ̀gbọ́n ni wọn yarí pé bọ́dá ọ̀rẹ́ bọ́dá wa èyí ò lè mọ̀ pé tó lè háyàwó ni àfáà ni ó tọ́ yanjú àfáà ni ó bọ̀t bí gáì ní í ṣe máa ń múra
Wọ́n se ìnáwó yẹn débi pé gbogbo nǹkan jẹ́ kọ́lé ìyàwó ni ẹ̀sùn pé wọ́n á gbàgbé bíi páàkì omi kan bẹ́ẹ̀ bí kí wọ́n kọ bí páàkì omi bíi méje àbí nǹkan wọn ò wá rántí bẹ́ẹ̀ mẹ́fà wọn rà wọn á gbé débẹ̀ jọ náà wọn á ka ogun nǹkan wá kú bí nǹkan kékeré lókun tí ò ju nǹkan bíi 2000 naira lọ ni a bá ní wọn ò ní bẹ̀rẹ̀ prógáàmù pé àdúgbò tí wọn rà á bá ní sẹ́mi tí wọn kádùn nǹkan báyìí wá àfi gbọ́n lọ ra kí ní ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ prógáàmù ìyún wọn kọ́ ń bẹ nínú bàbá yẹn àjẹsí àwọn fámílì ìyàwó ìjọ náà bẹ́ẹ̀ ni wọ́n sọ fún àbákò sí ìdìpọ̀ bẹ́ẹ̀ làwọn ẹgbẹ́ tó ń bilé pé máa ọmọ ìhà kẹ ẹ ọmọ tó ti gbọ́ yé gan fún rẹ̀ tẹ́lẹ̀ wọ́n sà lọ nígbà wọn tí a parí tí a délé kì ń gbé nìkan kùlé lójú gbogbojú ẹ nígbà òdìjọ́ kejì gẹ́gẹ́ bí ìṣesí yorùbá wọ́n ràn án àwọn ìdílé ìyàwó wọ́n ràn mọ́ wá kí ìyàwó tó ṣe márẹ́jì wọ́n á ràn wá wá ní àǹtí kiri kan kọ́ ọ̀pọ̀ ìyàwó ni olálòjókò kí ni ẹlẹ́ ní kíni ní ẹbá sáré bẹ́ẹ̀ lọlé ní ẹbá lọ sọ ní fóònù bá ń dún garararara ní ẹbá ní kọ́ máa bọ̀ pé kọ́ máa bọ̀ ní ìsìn lọ́dọ̀ ìyá ìyàwó lọ́wọ́ pé má wá o wọ́n ti ṣe mítìn rẹ wo gbogbo ẹ ti fẹ́ dàrú o bàbá wọn kà gbọ́ ni bàbá wọn bá ní kíni ìsọmẹ bí àbá ṣe tẹ̀lẹ̀ ọ̀rọ̀ anáwulẹ̀ bí àbá nu tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí àbá ṣe dé bẹ̀rù bàbá ní ní ma bẹ̀rẹ̀ aláìdẹ́ ẹ̀dọ́ kíni bàbá ní ẹ̀wá mi ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ kí ló kọ́ ọmọ ẹ̀ wọ́n ní àfa àlàgbájá pé kí ìyàwó àfa àlẹ́ à sórí yín burú ni ọya ìyìnse márẹ́jì gẹ̀mọ́ gbogbo ń ta kó alẹ́ bá ń kó kẹ́ ọmọ yín ẹ̀ ń pè é láàfẹ́ tó wá níyàwó rẹ̀ ha kí ni bàbá tó wá ṣe kí ni problem yín ẹ̀wù nǹkan àwọn ẹ̀gbẹ́ táwọn sọ mùsùlùmí ni wọn ìyá ìyàwó gẹ̀gẹ́ ní tí wọ́n sọpọ́ọ̀tì ló jẹ́ yí pé ẹ má jọ ọ̀yá ìlẹ́nu tẹ́ ẹ bá ráwọn tí ẹ ń ṣe àyà tàǹdìtàǹdì òsì tí ẹ ń wùkúwì ọlọ́run a máa lu ẹlòmíì tóun ò ti ẹ̀ ní gbẹ́sí yìí tí òun ní máa ń kẹ́kẹ́ tí ẹ̀dọ̀ sọ pé kí ni freedom of religion láwàna wọn lu ko ni bí wọn bá tẹsẹ̀ lọ́yà bọ̀ ọmọ jàre bọ̀ wọn lu ko òun ni lílu ko wọn ni kò sí ń tá a lè ṣe tá a bá bá àwọn ọmọ àwo fún ní full support ní gbogbo tọ́lọ́ bàbá alágbára fún ní full support torí pé wọ́n fẹ́ tẹ̀ láṣẹ ọlọ́run ni àṣẹ ọlọ́run ni kóbìnrin ó múra báwọn kọ́ máa ṣèrà lẹ̀ ṣé tí wọ́n bá wá múra báwọn ṣé kí wọ́n máa wọ kátókátó káàkiri ṣé báwọn bàbá yín ni máa ń dá orin wípé a ní ọfẹ́ wá ó lọ ògbẹ́ a wá ná ọ̀fà àṣẹwò orúsọ méje ìkan ògbò òdì èsì sí ń jẹ̀jẹ̀ àṣẹwò ṣé bó ni àwọn bàbá wọn. Assalamualaikum. Hello. Hello. Naam, assalamualaikum. Wa alaikum assalam warahmatullahi wa barakatuh. Ya mo tin gba yin. Awon asayin le sey ata wa fa mi kan kono ko mi bi yin ga. Alaw mami. Eri sa di ru ba ti pa yoro ni pe amu kun ewe wo omi òkèlè ń wò ní ẹwù ìsàlẹ̀ náà ni ó dàbí omi lọ́dọ̀ ẹ̀yìn àgbàlagbà. Àmì ìsàgbàlagbà ọ̀ ẹ̀sẹ̀ fẹ́ kí ṣubú ilé o. Ṣé rí
Sari gbogbo oruko ti en ba ri won da won ba da ko Buhari yun won ba da ko Muslim yun nteri eda sari gbogbo en ti ba se ki ape won ma so oko kan o alawon baba won si bi nla tun so won pa na bi nwere o ko oro to le ju were lo won pe ni sahir won ko lo ni da won ko lo logun bra ti en ko ko wole won ma binu mistake lo mi fi cut yo kini won mo fe fi si Salesi pada ni o kile pe mo mo ko ti e mo pe direct ko gan awon gan pe mo ro pe ori WhatsApp ni won pe si ni so won pe ni buka ehun ori ori si oko method awon keferi itana ni won lo ko si nge eda kan won le yan foju e wa lo fawo se n to ti fo ti jawo lo o ko wo le to be fun bidia Islam so mo yin pa se danu ni se on bidia eni ofo ni so ki a ni problem kile ni ofo le da lara and wa gida da lo ni omo wa kon mo wule ro lu nko mo wule so e gele in ka won la ni ara nta won ni tori se won ti ja se won ke ti se yan ba ti wa ja won mo karakaki Buhari yun okay nbe ba pa won ti defend okay se san lo mi pe mo Buhari la defend ni sunna gegele ba so da le fi kokko mo Buhari tori pe mo pa fa lu sunna ni eyin wa se omo leyan won fa yin ba ewo lo bo ta to ngba te ri mistake ta fa yin se ta lo bo ta nu yin to so pe mistake to se ni se bi gbogbo yin e ti so won di water and you bad o sa ten sin te le correct se ba na bi se ri awon sa benu won so fun yin pe o ma ke to ba so ri bu ni ko so pa won se mistake wa le awon afa ati wo ri awa ba won olorun ba ni ke baba ma du won fa ye le fo ma to to ba ri nkan gbe wa to ba ri nkan ta se so ko ra won to se lecture won to ma ba won afa wa gba wi pe ki le ri nbe ti e ri ko se kekere kan tori pe won fe bo lohun oba won pade daada won fe bo lohun oba won pade daada eyin na ma je America si June baba je Buhari June eyin na e ma je kalu kuna ma je to ba je be ma di June la won kan na ma je adabi June eh o se adi wala ki any problem Buhari June alhamdulillah ki zo ko buna awa ti Buhari eh tori pe ani fe Buhari tori pe defend Islam o defend the sunnah akorira yin atawon sewu yin se Ibrahim ni yun na mama ma ja Ibrahim ni yun abi ti ja ni yun tolo la la rana bi tolo na bi wonu palo won wa seyun ni ki support o wa nu palo re wa e bo ta ke ni olosera yin e bo ta ke ni wi ku wi sewu yin wi pe eh ko e mo be wa nko na abayo eyin o defend the sunnah ti ja ni abi lori alabuku tola ati rin ajo buku to le and the family house I want only one defend there say about as e soro
gbogbo n te si n so e pe ni gbo ari so awon afata na ti defend ti e ti call en nu ti a gbogbo ti po ata ninu alusu na so doro ara re so n ka pe imamu lagbaja so bayi ni ti won o ti bi am baba yin ti e ti call en ibnu hajar o se shedu buhari e le ka gbogbo ti n du yin loju e lo ka shedu buhari ti ibnu hajar o se 500 years ti ibnu hajar ti ku ni ni nigba te le ka ti a e ma yin suru to wa fun bu ko ri lawon afata te pe o du o ti rin dile yoruba ti e ti call en Now, I find Jetty Paul Bunkale, Sarah Bunkan, Cassie, our fire is in the sun. We bamba bang, we bamba bamba bang, we all great in the lay you by Jetty County at Ankale. Kilevelaman, Kileveman Carosi, and I'm attacking her, and Taco Gresson. Say, be a Hannah, let it be. A man, let it be in top. Sorry, what you only call Mansira Lekaki, James of Paul, Arabu, Bewayo. Anything that has value, it must be covered. Gbogbo to wa ni yin lori bayi a ma nda sobo ni won bo won gbe popo fuka sibi won sile won gbe ka won gbe sibi won package e won finu lelo won ko to finu ke won gbe bo bayi o ma si tirin ni bi 30 minutes won wa na kan si o tori e ba pe wo lo mu tori e ba pe ewo lo mu inu popo to man ta tin fowo mu ati ti Mr. Biggy hello assalamu alaikum assalamu alaikum wa alaikum salam eh eh emi mo nso lo le nkan photo court okay eh se won awon ko so yi pe awon alusun na man ka para awon yen se wa won e jo iwo lo wa la ti ati to ti pa awon alusun na lele kiji yen tu wo ti pe ko ati so na pe pata wo na lodo won ni I don't know about the internet. Okay. So, only pe inu to dun wa enikan ni no more transfer from overs. No more kita sukile to kone. Oh, ko si transfer ma. So ti ba lati overs. So, ko si gbogbo awon te ri gbadoda awon ara igbegbo te ri je ise ti ja ti e ma ni ka ma type ni isin ni won ba wa ta ku ta ju bi 80 something lo yi lori kini awon yen ti ja ku 80 something ti e ma ni ka ma type ni si pe ta lo je pe ngba to de lobo ko ma send owo sa wa fun jarabi pe gbogbo yen send owo sa wa fun jarabi ri kalu ko ma say yes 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 yo po lo but ni si send e ma no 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 e ara won no no na ni da wa la le na Ti ojo kele a omo pe ara to ti bo ibi ti aso ma nbo nu ara awo opin ge so mo pe ma fresh yato islam mo da o ibi ti ara ti won be ka e ma rin lo sika kini na won wa ni omo si ale ko ma lo jabu in to nlo ti bi orun yen to ba si orun gan le gan lasan ah oko re oko le a ma gbadun yawo won ni tori pe oju koju oba wo nta obirin ti a ti si nile ti a ti won ti foju gba gborun re won ti si gbogbo aya lo si kale se kon le ba mo wa nawo fun yin e wa n desin ru awon ti en se ga ti a mo pa mo o ti se nkan yi bo se to won n be na pe kolorun je ka e tun wa fe ma dagba bo won ru se ni kan so mo pe won wo na ni a so pe won wo na sugba re esin ni a re esin ni koko mata ko
ara esin o ni bi nkan ba se falusi o ni se man ko fa re ngba tara ri owulo si olo fi si ile ka ki ma si tele ki ani e ka won yawo yi bota kari si bi te ba se mo di se ba ran dia ti gele won ma ta waya bayi se bi yawo awon eni re ni se ba ri no e wa ko ra yi wali yo lo wali yo lo pale te ku ka ra yi wali yo lo o wali se to pale te ba yi aye ni ti ta danu ade makade madina arabirin jali baba ni mangre ade makade madina arabirin jali baba ni mangre te banya ti ba mu sura na won lawun yan ko lara won awon na won do gbe fide ati jarabi o lati ju aya nabi ti ma fe dasu tolorun won ni ise tolorun ni e ma fa fa ni nkan le fa fa ni nkan awon sunna won na ngowo won fun won ni nkan ehn sugbon sunna pe ka ba yin sogun ni en to ba wu yan ka elomi le gbe wale nsuke aya o ustad e se nkan na ma yan fun ni nkan ba se motoro wo ni se mo kan bo sogun kan nba ti yan kale kun leyan o wu lati nu re wa ka din si bayi elomi le ori kin gba kan na bota mo le gbe ko ba wu ni pe e wa nbi odun ni npo yi owo eran odun oya mo bere owo eran odun direct nu mo be ra so odun oya apo rice o le bere sugbon ma so pe ah alaja ah seri ni pari to the quarter adura kan be ta ba yin se send bi 2000 ta bi se kilo lu ko re o le ni onu eyan le bere owo direct yin so but ko wa ma code ke ah se allah akbar se e ma lala kan kuni uzi su chuni lala ah awon yen ti tele in america awon gbogbo won gbo won gbo won gbo so gbogbo se yen lo ti ja so bo o in te wa nsi lo na jarabi o nsu na bi dobu re lo na mi tojo na halal lo tojo na halal lai lo kodin kini problem kile be para yin si eh so mo ba won na ni kan eh so o ba so ogun ne dun ene kan ramadan o pe bi ni o fe ta moto un kan pe kini kun o ma se mu ni e lo ma sadura bayi o wa para ko dun ni e don turo lo emi mo pe lo ni ejo oni wallahi te ni ki ma se olorun ti gbadura be so oni e send akan na bayi mo ni a e yin tele le tan kan ni yi rara emi ko o ni amu ti ri ta onu oyin fe gbo bukata kan ni o ni ki so gidi kan lo fe se mo ni ara emi ko o ni o ni se fo lohun pe pada ehn se ti be yin ma n charge awe eyan ni ke ah de gbe wa so as in ke bayi as in ke bayi ati jo alaye ti daye islam o se da se awon eyan kanabi na lowo usman ibn affan kun lowo ai abramanu buna o fi kun lowo sadu bunu ma fi kun lowo lo gbugbe ibi to ba je ma owo won na e je ka won eyan o ma yun in ta nso nu sugbon na je la bi ke adura kini ka wo lo gbadu are ni iwo lo gbadu are ni eyan le bu yan 1 million naira eyan le ra jet fun yan pe egba won ra jet fun yin mo ra moto fun yin oya mo ran yin maka e mo lodo odun ma so maka yin lodo odun ma so owo mura yin a gbo mo lo mura won eyan le se be sugbon ki so na pe ah e mo nkan to se le adura kan be umura lati lo ba yin se tori po fe lo umura so ba pe e wa mo be lo umura ni kini o tano sa wo ticket tano ra kini kan o le to o le bere but ke ah se ri adura ta ah so ro tele ni o tawafu kan be na ka ni o ni bi ta ti ma nsa tori po sa fe de umura ko di gbugbu nta nso nu po wa na ni e wa sese ta pe mi ni je ni ndun yin e le ro gba lo wa ra un le a fi were ti o ba ti ja loku se bukata ti gan ti biya en ti ndun yin no so ti ba e si karapa ni ise en ti ja e wa fe mo wona ibani lo ko je ki ta ba ti tani si meju won ta yan ba re lokan won sa won eyan o le sa o ti ye ba won o le sa e to lo ma ti kada ra nu mo ni ogbo ti yin awon to lo n kada ro rire mo olodun ko ri won ma si to ti yan ba le joko gan to ba study sunna ki la n pepe si ko zikri court ani o sa mo mun kan ko mo lo ma sadura se mo ata ani o ma sadura sa ani o ma ko wado wa ni tani paro ba so ema paro fa won eyan me wa sese
mo so fun mo sa won na te le gbadi sendi oni ele ma instead dem ma bo oloku e ma lo gbe sare ke ma charge awon oloku pe 70,000 le gba fun sare te fe gbe ise kan ni se beyin le ni se kawo mo ke oyin ni se gidi e wa n boju sala boju kaaki bo le se ni teje kuje bo le se ni paro se ni bi taye wa yi en ti ise gan be lo ni e wa n bi ku kale mo SMC o si kan kaaki ode ma wa ma se ko tan di tan de lo mo bo re lo mo se kini olohun sanu yin o ko na ko wo la do kan so re sunna logo bi tara ti ni awon mo te gudu bi lowo tawon obi won fara ni won olohun ba ni de fun won o amen olohun ba ni de fun won o wa je kawon obi yo gbo yi o wo la do kan so re wo la gurun la ilaha illallah gbogbo e ona ti kaluku ba mo ta lati le fi assist iwu awon be e da kan eyin toro ba kan e se awo omo won ni to eyin toro ba kan e se esi jo ma ye awon yan na bi lecture ilana sunna e wa sunna gbadu sunna ko so bu kaka fun bi dia to du kon sunna ma jade lo ko so bu kaka fun so in to wa fun bi dia to le pana bi dia oni kini o ki sunna ma jade eyan sunna e ma relent e ma ja e ma se pe so olorun ba ni ko lo se kini o yo bi sunna buri ni olorun ti so ipe ko si to won olorun ni obori wa kalimatullahi iya le oliya o le ribaka awon yen le po lododo lo niro to ba pada ya ekun yo dodo ko se yan lodi be yan gba be lalo yo gba be labo wallahi azim so en ti ba n paro ba wa la n paro be ni yen paro bayi le n paro e je ka je pa nu po ka so pe olorun la ẹyin tẹ ti já lọwọ àwọn bíi díà tẹ ti já kó ń bí ẹbọ sisi tẹ ti já kó ń bí ogun tẹ ti já kó ń bí ìdẹkùn ìgbẹkùn wọn ọlọrun mọ jẹ wọnú ìgbẹkùn wọn mọláìláì o ọlọrun mọ jẹ wọnú ìgbẹkùn wọn mọláìláì o gbogbo ẹni tí ò wọ bẹẹrí oríire ni o ẹyin gan lọyẹ kẹ mọ pé ní ajíjọ lọlọrun téèyàn ọkọrin ọ̀nà dáradára ọlọrun ọba nìkọlá mọjà rinú ọ̀nà mọláìláì mọjà padà lọ rinú ọ̀nà wọlé àtọkà oṣù rẹ wọlé agbóhùnlá ìlàlọlọ sunna anabi ọlọrun mọ bá ní fàsókè gbogbo àwọn àfáà tó gbé sunna lọwọ ọlọrun ọba lẹ́mìí tó dodo ni o tí e ṣe kékeré ẹlòmíì because àwọn èèyàn náà tí ẹni kálukú náà kẹsàn kọ sí ara wọn àwọn bíi díà tẹlifà àwọn sunna àgájídé wọn á bọ́ ta kórópò kálukú wa ń sí pílátọ́ọ̀mù ẹ kàn á rí lẹ́nu bíjọ́ méjì kan kálukú ọ̀kẹ́kọ́ ni àkáàdì nàbà rí o ẹ sànú wa o kí ẹ sànú kí ni pọ́blẹ́mù yìí alágbé ẹ̀kọ́ máa ti yàn ẹ sànú wa o ṣé ẹ ti àwọn èrò tó fẹ́ sọ facebook di sọ́sọ̀ fi nǹkan ẹ sànú wa o owó la fi ràn dáta o owó ta ló ní ọbọ̀ ta ta ń bẹ ọkẹ ọbọ̀ ta wọn yẹ káwọn akọni máa ti yẹlò àtúntò sunna tó ń bí díà yẹn ta ń bẹ ìgbẹ ẹbọ ta owó la fi ràn dáta o njẹ ọba náà yọ ọba àmọ sílẹ kan náà ló ṣe bí káwọn yóò ti gbọ ni káwọn yóò ti gbọ ni owó la fi ràn dáta àwọn akẹ́kọ̀ọ́ mi tó yẹ kó tiẹ̀ máa ń tí ọmọ nìyẹn lójú so àfààní ọlọ́run bẹ́ẹ̀ lọ àwọn àáfàá sunna tó gbódòdó lọ́wọ́ ń tó tọ́ ọlọ́run bá lè kọ́lá bá ní máa kún wọn lọ́wọ́ ọlọ́run àjọkọ̀ ọ̀ṣọ́ rẹ̀ àwọn tó jẹ́ wípé musabisabi náà ni wọ́n nasẹ̀ kan lé wọ́n nasẹ̀ kan ta ọlọ́run dín wọn lè kásá kejì tí tá à ń wọlé ọlọ́run àjọkọ̀ ọ̀ṣọ́ rẹ̀ àwọn tó jẹ́ pé àníyàn ẹ̀ táyé ní bẹ́lẹ́ mi wọn wọn wò pé táyé ni ọlọ́run bá ní yí padà sí ti dáadáa torí gbogbo wọn náà la níbi tá a ti jọ wúlò kálukú náà sáà ń pe sunna mara rẹ ọlọ́run àwọn tó wá jẹ́ ẹnu ń já wáyà oníbídíà wọlé àjọkọ̀ ọ̀ṣọ́ rẹ wọlé mọ́jì wọn kú di òfo ọlọ́run àánú wọn ń ṣe àwa pé wọn ò gbọdọ̀ kú di ìranu ọlọ́run wọlé àjọkọ̀ ọ̀ṣọ́ rẹ wọlé agbóhùn jẹ́ ń tà ń sọ oyé wọn mọ́jà gidi inú ọba yìí wọn jẹ́ ọlọ́run bá ní fa òkú kún kú bẹ́ẹ̀ kájọ wà láti jẹ́ náà ń wá àwa ṣubú wọn ọlọ́run máa bá ní sọ wọn kí wọn ò lè kú di ìranu kí wọn ò lè kú níbi à ń parọ́ ọmọ rẹ ni kí wọn ò lè kú bí à ń bara ẹni jẹ́ wọlé àjọkọ̀ ọ̀ṣọ́ rẹ wọlé agbóhùn la ilaha illallah muhammadu rasulillahi sallallahu alayhi wa sallam laka alhamdu ya rabbana kama yanbagi li jalali wajhika wa azim sultanik awa fa ọlọrun bẹ lọ gbogbo ẹnikọọkan tó ti dúró tó dúdú báyìí.
ta na wo wa si di ran ti de ko bi tolorun na na wo wa si a ri siki rorun olorun fe ni kokan wa en to wa nigeria olorun meje afe kun ko nbe awon to wa loke okun olorun meje won fe kun wale gbogbo nti kaluku da wole nti daada olorun ba le ko la meje ojoko ba nu je lori re gbogbo nti ti nduma kanu ku ninu bayi ma so di banu je fa ma gbogbo nti wa ba kaluku leruka olorun a to ba si le se bayi fun mi olorun ba le ko la bani biya bukata na wala da kanso re wala gunu la ilaha illallah ile ya wan bo lokan o ku bi en tin de si loni ibi to ku si olorun ma pe la para fun wa jo be ni kokan wa la yo atalafia wala da kanso re ibada ta si la won mewa kokon mewa ojo mewa kokon to de ko so jo to lola to olorun gbogbo nti an pe la nu re pata to fe so kale ngba na je ase ko nge re ma jo fu wa ru ma jo fu wa ru wala da kanso re ولا أقول لا إله إلا الله لك الحمد يا ربنا كما ينبغي لجلال وجهك عظيم سلطانك اللهم نسألك الطيبات وفيل الخيرات وترك المنكرات وحب المساكين وأنت تتوب علينا وتغفر لنا وإذا أردت في بالك فتنة أنت كبيرنا إليك منها غير مفتونين اللهم نسألك حبك وحب من يحبك وحب عملي قريبنا إلى حبك وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين وسلم تسليما كثيرا Talo te yawa baba na she Lino wa fato se suna Lino wa fato se suna Ata wa fato se bidia Ata wa fato se bidia أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين